lètò àṣà àti àwọn ọ̀rọ̀ tó nítumọ̀ ẹ máa gbọ́ wa ní gbogbo ìgbà kétékété làwọn èèyàn gbọ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ẹ máa bá wa ká lọ nínú àwọn ọ̀tun ètò àrà ọ̀tọ̀ ètò eléyìí tá à ń gbé jáde erin lákàtàbù rédíò tá a kalẹ̀ sílùú Ìbàdàn I-FLIER 103.3 FM ìkànnì aláṣẹlà ló ń jẹ́ bẹ́ẹ̀ má ṣàláì gbọ́ wa. Ìkànnì aláṣẹlà I-FLIER 103.3 FM Ìbàdàn. Special èdè ìlú àṣà àtòrin àgbọ̀ọ̀gbọ̀ tán lórí ìkànnì aláṣẹlà I-FLIER FM 103.3 pẹ̀lú Nurudeen Ahmed MC Babado àríyá special àgbàlótòrò lọ ọba lótórí eyín fún àríyá special ní gbogbo ọjọ́ sátidé àbámẹ́ta láti aago 9 àṣálẹ́ títí di aago 11 9 p.m. to 11 p.m. odidi wákàtí méje láfi jẹ̀gbádùn ara wa ó máa fa kíkí ní gbogbo alẹ́ ọjọ́ sátidé lábala lẹ́tọ̀ náà abala àkọ́kọ́ ní ọ̀rọ̀ ìyànjú abala kejì ní ìtanijí lórí ètò ààbò àríyá abẹ gangan tó jẹ́ kọ́kọ́rọ́ orí ètò níbẹ̀ lẹ́yìn aráalé yóò ti bá wa dá sí i. àríyá special MC Babado oya máa gbà sí àlá. ó ń dùn mọ́ mi má gbé kúrò sílẹ̀ bẹ́ẹ̀ jẹ́ kó wà bẹ́yẹn ìkànnì aláṣẹlà 103.3 FM Ògúngbadé nìbàdàn láwà. Ìkànnì aláṣẹlà I-FLIER 103.3 FM Ìbàdàn. Gbogbo ọmọ Nàìjíríà mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ẹ kú ìrọ́jú o ẹ kú ìfaradà. I-FLIER 103.3 FM Ògúngbadé la fìkàlẹ̀ sí tí wàá lètò àṣà àti àwọn ọ̀rọ̀ tó nítumọ̀ ẹ máa gbọ́ wa ní gbogbo ìgbà kétékété làwọn èèyàn gbọ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ẹ máa bá wa ká lọ nínú àwọn ọ̀tun ètò àrà ọ̀tọ̀ ètò eléyìí tá à ń gbé jáde erin lákàtàbù rédíò tá a kalẹ̀ sílùú Ìbàdàn I-FLIER 103.3 FM ìkànnì aláṣẹlà ló ń jẹ́ bẹ́ẹ̀ má ṣàláì gbọ́ wa. iléeṣẹ́ aláṣẹlà Àlàó Adéwálé 103.3 Ògúngbadé ni wọ́n wà ó Màràdó. iléeṣẹ́ tọ̀mí ilẹ̀ títí ó akẹ́yìndé gbẹ̀gbọ́n òǹgangan lèmi ń gbọ́. ẹ̀yin ọmọ Ìbàdàn ní ti ilé tòkó oníkẹ́ máa gbọ́ òǹgangan lèmi ń gbọ́. I-FLIER Ògúngbadé ni wọ́n wà oníkẹ́ máa gbọ́ òǹgangan lèmi ń gbọ́ o lójoojúmọ́. Àlàó Adémíkè Yusẹ̀ oníkẹ́ máa gbọ́ 103.3 FM I-FLIER iléeṣẹ́ aláṣẹlà ni mo ń gbọ́ ilé mi gangan máa ń gbọ́ ní kẹ́ máa gbọ́ lọ́tẹ̀ yìí òun ni ẹ máa gbọ́.
never be changed at all. My destiny can never be changed at all. Nothing can change my destiny. Nothing can change it. Nothing can tamper with my destiny. Good destiny I choose from God. Destiny, destiny, destiny. My destiny can never be changed at all. Ìkànnì aláṣẹlà I-FLIER 103.3 FM Ìbàdàn. Tune Club Kids. Ìwé kíkọ láìsí ọkọ àti àdá kò ì pé o, kò ì pé o. Let me greet you. Good evening. Everywhere you are able to hear my voice. This is the voice of your friend on the radio. Ìwé kíkọ láìsí ọkọ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
evening. Of course, the voice of your friend on the radio. My name is Ayodeji, popular known as Ayodeji the Anointed. This is another episode of Edu-Circle. Oh my God, we couldn't make it last week. Oh my God. Last week it was true to some engineering stuff, so we are trying to put together so that you'll be able to hear us better. So we apologize for that. Tell everybody that we are back. My name is Ayodeji the Anointed, and of course the program Edu-Circle is back now. Like you have known, or you should know that every Saturday like this at the dot of 6 p.m. to 7 and 8 p.m. the program Edu-Circle will come live. But from next week now, I'll be stopping by 7:45 because of some important program that will be coming on. I just máa kí gbogbo yín pátápátá fún àbàdàn níbi tí ẹ ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì aláṣẹlà I-FLIER 103.3 FM. Ìkànnì aláṣẹlà là ń pè bí bẹ́ẹ̀ ni. Tá a balẹ̀ sí agbègbè Ògúngbadé ní ìlú Ìbàdàn tí a ti à ń bí. Ọ̀rọ̀ ń gba òbíríkù tó ti ẹ̀kọ́ Edu-Circle níbi tá a ti máa ń fọwọ́ kan gbogbo tí ní ṣe pẹ̀lẹ́kọ̀ọ́. Yálà fún àwọn ọmọ primary tàbí secondary àbí university. Ní agbọn tá a dẹ̀ tó ti máa lórí ọ̀fẹ́ láti máa bá àwọn òbí sọ̀rọ̀ ìyẹn tá a pè ní one-on-one with parents. Fún àwọn ìmọ̀ràn kọ̀ọ̀kan tá a ní láti fún wọn nípa ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Àwọn nǹkan tá a máa ń gbé yẹ̀wò lórí ètò Edu-Circle nìyí ní gbogbo ọjọ́ àbámẹ́ta Saturday bíi tẹ́lẹ̀ yìí. A tó ti bẹ̀rẹ̀ àkọ́tún ètò ń lónìí nìyẹn. Aláfibọ̀ ni n bá ti ń sọ ti èdè òyìnbó ní ìmọ̀ sọ ti ilẹ̀ wa gangan ní àárín ìyẹn tó jẹ́ ti Yorùbá. Ayodeji the Anointed ọmọ yín rèé tó ti dé. Inú mi dẹ̀ tún dùn pé mo tún bá yín. Ẹ ti mọ̀ pé lábala ní ètò ọ̀hún. Abala àkọ́kọ́ ètò ọ̀hún táwọn mú wá sétí ìgbọ́ yín báyìí. Náà ni àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́. Àwọn ìròyìn tó jẹ́ breaking news, àwọn ìròyìn tó ṣẹ̀ṣẹ̀ ń jáde ní wàìjó tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́. Òun la kọ́kọ́ máa ń kà sóde kẹ́ ẹ lè mọ̀ náà ni. Kẹ́ ẹ lè mọ̀ pé àṣẹ nǹkan báyìí ṣẹlẹ̀ lágbọ́n ẹ̀kọ́. Gbogbo tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti ẹ̀kọ́ òun la máa ń sọ lábala àkọ́kọ́ ètò Edu-Circle níbi táti lórí ọ̀fẹ́ láti ka àwọn ìròyìn yẹn jáde. Tẹ́ wàá mọ̀ lórí ọ̀fẹ́ àti mọ̀ bá mi dá sí. Ẹ má gbàgbé pé ẹni tí ò bá mi yànnà náà rẹ̀ ẹni tí ò bá mi fẹ̀ lójú àwọn náà ti wà nù ilé pẹ̀lú educational consultant ni wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ ẹ̀kọ́ dáadáa. Èyí ni arákùnrin wa Túndé SHODIYA wọ́n ti wà ní ilé pẹ̀lú EDU-KEN International. Mi ò dá kíní ọ̀hún ṣe Olújídé Fáwọlé náà ń bẹ lójú òpó ọ̀hún ń bá mi gbà sí. Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa, ẹni kò jẹ yán àjẹmà tó tutù. Abíọ́dún Adéjọ náà ń bẹ ń bí. Ó jẹ́ gbà àkọ́kọ́ rẹ̀ lórí ètò ìbéèrè rẹ̀ pọ̀ àwọn ohun ti láyé. Olúwatóbi kìkì ọ̀rọ̀ yẹn ló dilé agbára lọ́hùn mú. Tẹ́ ń bá wa wò pé ṣó ń dún, ṣé kò dún, ṣó dúró. Gbogbo alájọmọ́ mú kìnìyàn wá nígbà tí mò ń retí àbúrò mi Adédoyin Ayọ̀yẹmí. Àwọn náà ó bà wá láìpẹ́. Yes, thank you so much.
it's no longer strange to you to tell you that the program has 2 segments. The first segment we talk about educational news, that is news on education, a breaking news that is coming out live on education, be it in the tertiary, secondary, and the primary level. That's what we do first on the first segment of the program. And the second segment we talk about the parents. That place we talk to parents, we advise them on how to take care of their work. And I used to tell them that they will give account one of these days because they are just stewards of God's resources. God has just put these children into their care, and later they will just give account. So that they will give a proper account. That is why another segment of this program is tagged one-on-one with parents, whereby we have to talk to them and how to take care of their words, how to speak to them. That's what we do on that program. You know, like I said earlier, I did doing yes, enter. You know I said it. So that's how we're doing it together. All right, let me move to the first segment, and let me just read out the news as I have it here from the editorial desk. Unilag to graduate 2,251 at Special 60 Health Anniversary Convocation Ceremonies. 2,251 postgraduate students will graduate at the Special 60th Anniversary Convocation Ceremonies of the University of Lagos on Wednesday, January 18, 2023. This was referred by the Vice Chancellor, Professor Folashade Ogunshola, at the convocation pre-conference held at the Senate Chambers on Tuesday, January 10, 2023. At the event, which is a traditional curtain raiser for convocation ceremonies, the Vice Chancellor read out highlights of the 4-day event. The ceremony, which started yesterday on Friday, January 13, 2023, with the commissioning of a telemedicine project facilitated by our Prof. Chancellor and Chairman of Council, distinguished Senator Dr. Lanre Teju-Osho. And of course, that takes place at the College of Medicine, Idi-Araba. On the same day, that was yesterday, from 1 p.m. to 2 p.m., the Jumat service for the ceremonies took place at the University of Lagos Mosque. And by 10 a.m. on Tuesday, January 17, 2023, the investiture of the 13th Vice Chancellor will take place at the JF Adeajayi Auditorium at 12 a.m. in the same venue. The convocation lecture will be delivered by Mr. Chineye Mba Nzojuku, the managing partner of Grand Central Africa. One of the history-making features of the upcoming ceremony is the expected graduation of 2 octogenarians, 83-year-old Mr. Dayo Michael Duyilemi and 82-year-old Mrs. Bridger Obiageli Nkoji, the oldest graduating student. Mr. Duyilemi will be conferred with a PhD in mass communication, while Mrs. Obiageli will bag the master's degree in guidance and counseling. When you say it is too late, Tunde, what will you say when they say it is too late? University of Lagos has been one of the topmost universities in Nigeria, which we all know that they've been keeping their records in terms of quality in academic performance. Despite the incessant strike, we've been seeing them coming out very strong. Even when we check the recent ranking, I think they are number 2-3 on the recent ranking in Nigeria. So coming out to graduate such huge numbers of students, it shows they are still doing well. And congratulations to all those students who are coming out as graduates in the university. You
ìròyìn tá a kà ní pé àwọn akẹ́kọ̀ọ́ tó lé ní ẹgbẹ̀rún méjì ní fásitì Èkó ni wọ́n mọ̀ ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ látàná, wọ́n tẹ̀síwájú ní ọjọ́ ọ̀la ní Monday, wọ́n á tún tẹ̀síwájú Tuesday. Wọ́n ti dárúkọ àwọn méjì kan tó jẹ́ pé ọjọ́ orí wọn fẹ́ pọ̀, àwọn ló fẹ́ dàgbà jù. Ìkan wọ́n jẹ́ bí ìyẹn tó bí 83 years, ìkejì 82 fẹ́ dàgbà jù nílé ìwé náà. Minister seek quick passage of compulsory education bill. The Minister of State for Education, Goodluck Nana Opia, has appealed to Bayelsa lawmakers to give the compulsory education bill accelerated passage to help tackle the out-of-school children menace in the state. The minister made the appeal on Tuesday at the flag-off ceremony of the national campaign on out-of-school children in Yanagwa, the Bayelsa state capital. The compulsory education bill, which is awaiting passage, seeks to make it compulsory for every parent and guardian to send their children to school in order to rid Bayelsa state out-of-school children and school dropouts. Under the bill, the parents of children of school age between 6 to 18 years who are out of school will be arrested and prosecuted. According to the minister, 60% of out-of-school children in Bayelsa state are girls. Furthermore, the minister said the federal government, through the instrumentality of the Universal Basic Education (UBEC), was working to assist the state to strengthen basic education by confronting factors that deny children early education, including extreme poverty, ignorance, and access to education, among others. The minister said the sensitization was designed to ensure massive enrollment of children in basic schools. In his keynote address, the executive governor of Bayelsa State, Senator Doye Diri, said education remains a priority of his administration, even as he announced that there are only 250,000 out of school in Bayelsa, particularly in the rural area. Governor Diri appealed to all Bayesians to cooperate with his administration in the implementation of relevant laws on out-of-school children to help rid the state of out-of-school children. He challenged the State Assembly to put in place a sound oversight mechanism to ensure that the relevant rules were implemented. The governor used the occasion to inform the minister that Bayelsa State is up to date in its counterpart funding for basic education up to 2020. Àwọn ọmọ tí wọ́n ti kúrò léèwé wọ́n ní wọ́n pọ̀ ní ìpínlẹ̀ Bayelsa. Bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ tábàwò a máa ń rò pé àwọn ará ilẹ̀ north nìkan ni wọn kì í lọ sí school ṣùgbọ́n pẹ̀lú ìròyìn tó jáde yẹn bẹ́ẹ̀ ni ó jẹ́ pé yé wa pé even 60% of girls they are out of school. In fact ó ṣì ní ọkàn tó bàjẹ́ pé àwọn ọmọ wọn ṣì pọ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ míì ti drop out kúrò ní school. Drop out yẹn míì pé ọmọ tó ti wọ school tẹ́lẹ̀ one way or the other ó tún kúrò ní school. Àwọn míì gangan ò tiẹ̀ lọ school rárá wọ́n ṣì pọ̀ níta ń bẹ̀. So it's a good thing tí wọ́n propose the education bill láti force àwọn òbí. Wọ́n sọ nǹkan bẹ́ẹ̀ báwọn arrest. Bẹ́ẹ̀ni wọ́n imprison wọn ni. Bẹ́ẹ̀ni ọmọ tí ọba ti dúró wọn láàrin láti from 6 to 18. tí wọ́n wá jẹ́ kó lọ school. tí wọ́n wá jẹ́ kó lọ school òbí yẹn gan ló máa gbé. bí òbí yẹn. Bẹ́ẹ̀ni bó dẹ̀ yẹ kó ṣe rí náà nìyẹn so as to ensure that àwọn ọmọ yìí ní at least the first 6 years education láti lè ní nǹkan táwọn náà lè fi sọ pé yes in one way or the other wọ́n wà educated because ìlú tó bá wà educated náà ni ìdàgbàsókè àṣe dáadáa so it's a very good thing tí wọ́n propose this bill. báyìí ni wọ́n ní jí ó tètè di àwọn àmọ̀ràn báyìí ni ò ní di òfin kíákíá. Bẹ́ẹ̀ni ó yẹ kó di adáwa ní kí gbogbo àwọn house members kí wọ́n fọwọ́sowọ́pọ̀. wọ́n ti ẹ̀ kàwé lọ́nà ọ̀dọ̀ wa ń bí. In fact ilẹ̀. bí wọ́n pe ìwé 1 million owó sùkúl 1 million wọ́n san. Bẹ́ẹ̀ni mo sọ fáwọn ọmọ kan ní ìjọwọ́ náà mo ní táwọn àwọn core member wa bá wá sílẹ̀ Yorùbá wa ń bí báyìí kì í rí gáàdì wọn dáadáa nígbà tó jẹ́ pé gbogbo ìdílé kọ̀ọ̀kan ló ti ní graduate ń bẹ̀. bọ́tẹ́ bá lọ sí ìlú yẹn wọ́n ti ń gbà mo lọ sáàbò ní Uyo wọ́n ń ṣe wá bí ọba ni nígbà tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ní ń bẹ̀ fún àwọn gan wọn ò rí lè lọ school àwọn látúnwẹ̀ encourage wọn láti lọ school so it's a good thing and it's a good move for them to propose such an education bill for them in Bayelsa.
Let me read this. Taraba Varsity student to drag school authority, Governor Ishaku, to court over hiked fees. Students of the Taraba State University, TSU, have concluded a plan to drag the school authority to court over a hike in tuition fee. At the time of filing this report, it was recorded that over 200 names and signatures of students willing to file a public complaint suit against the management of the institution over the sudden fee increment have been collected. The 311 student of the institution, Salisu Wasiri, who on Thursday spoke to newsmen on behalf of the aggrieved group, said students will by next week file a public complaint against the school management and the Taraba state government for increasing the school fees. Describing the action of the school management as unjust, he expressed sadness over the alleged failure of the school authority to consult the student union government before arriving at such a decision. Over 200 students have signed the suit form seeking the court to stop the management of Taraba State University from implementing the recent increase of school fees without justification, he disclosed. Wasuri added, "We want the court to compel the Taraba State government to pay the backlog of 10-month salaries owed to lecturers of the institution, which the students believe is the reason for the sudden increase in the school fees." Anyway, what do you say about this one? And I think the first issue they had in that school when I read the report last week was that they want to start exam. The lecturers and other staffs, all of them denying the students in going for their exams because the state government is still owing them some huge amount of backlog salaries. Now, Otu Yansin, the government is now saying that, okay, we are now increasing the student fee in such a time like this. It do not be common law see state school. To you can more when you actually kidney Oma Wale compare see school aladani. But nisin yati wa pay at the state gone, at the private university gone. It seems their tuition fee gone to 18 from around there. So what is now the essence of the taxpayers' money that they are collecting in order to help and subsidize some of those things for the students that are attending state university or even federal university? And in fact, it went in Jade now, where most of our federal universities were wanting to increase over one. Now, saying you want to increase over one, they are still on that issue too. Some other federal universities want increase over one because they said the economy is this, the economy is that. So I would just hope that the state government will be able to listen to these students and help them out, because in such a time like this, Katama increase your whole school. In fact, in your whole school, it won't increase. It's not just on few percentage. It is even above 50%. It won't increase. You know how to make sure the student pay. It will be got to manage in such a place like Taraba. To your students going to Saku Wasile Wambi by as a result of insecurity. So we just hope the state government will be able to look at the student petitions, complaints, and see the reasons why they should step down or cut the fee for them, so that Onekalu Kumale lost school. And our salaries are on staff now. Kumale at least console salaries are on staff for their welfare, so that they can give the best to the students. Nobody can promise there will be no strike in 2023. Ex-ASU president. A former president of the Academic Staff Union of University, ASU Professor Biodun Ogunyemi, has revealed that a fresh strike by lecturers of public universities in the country cannot be ruled out in 2023. Ogunyemi disclosed this on Saturday while featuring on Channels TV 2022 in Retroped, an end-of-year special program. Recall that ASU embarked on industrial actions that lasted over 8 months in 2022, flowing demands for improved welfare and hold-hand allowances, among others. However, ASU ended the strike following the industrial court judgment asking its members to return to work, but the federal government only paid the lecturers half their salaries for the month of October, citing its no work, no pay policy as the reason.
Ogunyemi said the federal government is insensitive to the plight of ASUU and noted that it is an injustice not to pay its members in arrears as they work in arrears as well. We must understand what triggers strike action. I don't think anybody can compromise you. There will be no strike, Ogunyemi said. What do you say to this one? Yes, yes, it's actually right because Tabanika was struggling as from last year. We realized that they've not actually ended the struggle. It is still ongoing. They can come out at any time and say it again. They are going on strike because the issue and the tussle is still going on between them, ASUU and the federal government. They are still on the issue of Esonwu Areziwa. And federal government is saying, Shishe, but they are saying that you are the cause why we didn't go to classes. So that means you have to pay us. Now, the matter is still ongoing, going on underneath. They can come up at any time. We just hope that by the time we have a change of government, turning new president, you'll be able to look at it, call all of them on a table and settle it once and for all. If not, ASUU are still ready to come out with strike. That's right. All right. Yes, fún scholarship fún ọmọ tó bá fẹ́ study ní abroad, Indian or Australia or China bẹ́ẹ̀ ni ó yẹ kí àwọn òbí wa tẹ́tí lẹ́kọ̀ọ́ sísìn kí wọ́n gbọ́ because ó wà very very beneficial fún wọn because they are not going to pay anything. The only thing tọkàn máa sọ ó níbi tọ́mọ máa sùn sí the accommodation and bóyá ó fẹ́ jẹun. Those are the two things tọ́mọ máa sanwó fún. Visa fee wọn is not even expensive at all. Every other thing, tuition fee, it is being handled by the university over there. And the only thing they need to know is that àwọn ọmọ kan máa lọ síbẹ̀ kan lọ kàwé. Kò ṣe pé ọmọ ń bá lọ bẹ̀ yóò ṣiṣẹ́ o. ara o ilé scholarship yìí ò cover fún kọ́mọ tún ṣiṣẹ́. Ara kọ́mọ kàwé wọ́n fàyè gbà wọ́n kàwé tán kókó tún máa bọ̀ wá ni. And it's very good thing fáwọn òbí láti. Ẹ sọ kí ní kan ní àwọn company wa ń bí táwọn China ti rà. Tán bá rọmọ tó school ọ̀dọ̀ wọn á máa pè wọ́n wá síbẹ̀ lẹ́kọ̀ọ́. Exactly bí opportunity tó wà bẹ̀ ní kí wọ́n máa tètè ríṣẹ́. In fact gan ó ọmọlé lọ kí wọ́n retain ẹ̀ gan sọ̀hún tó bá rí pé ó sound bẹ́ẹ̀ ni in fact wọ́n máa ń padà ń retain wọn ni to come and lecture there or to be involved in their workforce so wọ́n bẹ́ẹ̀ máa ní advantage gidi gan bẹ́ẹ̀ gan. India àti China ẹ̀rọ orílẹ̀-èdè máa ń bá yẹn náà. No kò sí nǹkan kan and one good thing about their government is that wọ́n take care education very very
on a high extreme. ṣé ìwé ẹ̀kọ́ tá à ń kọ́ iná làwọn náà mọ̀ ọkọ́. ẹ̀kọ́ tí wọ́n tó advance ju tiwa lọ because àwọn ní economy tó wà digital wọ́n ní technology tí wọ́n fi help ọmọ. ètò medicine. tá a bá ní ká wo Indian sin they are the one that actually lead it when it comes to drug. After operations you see people going to India for operations because they are sound and they are good in that. Tẹ́ bá wo China and see when it comes to technology ọ̀pọ̀lọpọ̀ phones stand alone sin China ni. And they are very good. They are going very high. Want to compete with àwọn USA and Britain when it comes to technology. Bẹ́ẹ̀ni káwọn náà tó wá develop. It shows that they are actually going very very high. So àwọn ọmọ wa náà tó bá ní opportunity yẹn kí wọ́n náà wá gba fọ́ọ̀mù yẹn. ẹ kò fọ́ọ̀mù lẹ́fún wa. bẹ́ẹ̀ àfọ́ọ̀mù tiẹ̀ ti wà ní I-FLIER 103.3 FM. So fọ́ọ̀mù ti wà mí báyìí. tí àwọn ọmọ yín bá ní interest láti kàwé ní orílẹ̀-èdè India tàbí China fún ìwé ni òkè ń ṣe pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ o kò bá àjọmọdé ẹ̀ṣẹ̀ kó secondary school tó ti ní O level WAEC àti NECO ẹ̀dá ó lè kàn sí wa níkànnì aláṣẹlá I-FLIER 103.3 ẹ bèrè Ayodeji the Anointed ẹ bèrè Ayodeji the Anointed ẹ jẹ́ ń kó mẹ́yìn. ẹjẹ́ nǹka ilé tí ń fi kalẹ̀ Godfrey Okoye Fásitì bans indecent dressing introduces new dress codes for students and staff. Godfrey Okoye University Enugu has banned indecent dressing and introduced a new dress code for students and staff for easy identification. The Vice Chancellor of the University, Reverend Francis Christian Anyeke, announced this on Tuesday while addressing staff and students of the institution as they return from Christmas and New Year breaks. According to Anyeke, henceforth all students are to be dressed in their faculty uniforms with appropriate ties and shoes. Oh my God. No student is expected to wear flippers, rugged jeans, colored hair, long fingers, face caps, or artificial eyelashes. He directed. Anyeke expressed regret that most students and staff are wearing t-shirts with unauthorized inscriptions, contrary to the dressing code of the institution. He made it clear that male students must comb their hairs well or shave them. The Vice Chancellor referred that the management of the university had introduced qualitative assessment of all the teaching and non-teaching staff of the university. Principal officers of the institution will henceforth visit the lecture halls to assess the lectures by the academic staff, while the non-teaching staff will submit their roll calls at the beginning and closing of each day's activities. Students who fail to attend lectures will not be allowed to sit for examinations. Anyeke also announced that the 14th matriculation of Godfrey Okoye University Enugu will take place on January 27th. The clergyman made it clear that none of the female matriculants will be allowed to wear any shoe that was more than 4 centimeters high, stressing that the student must wear decent dresses. For the males, he said they were to be in suits and with university ties to match. The Vice Chancellor further announced that the first semester examination for all the students would commence immediately after the matriculation. He explained that the early conduct of examination was in compliance with the demands of the parents of the students to have their children at home during the general election. He advised young people to focus on what could contribute to the solution of the nation's problem. The Vice Chancellor further urged Nigerians to protect their voters' cards and vote wisely during the election. Funny and it's actually good because the last time I was in Benin Republic, most of their universities there, uniform even in universities they put on uniform. So it's not something so surprising for us. Town schools were not badly emulated because the rate of indecent dressing would you lecturers in so many things? How would you worry? So lecturers go on if I
but aṣọ tọ́mọ mi máa wọ̀ bó ti kó gbogbo ẹ̀ síwájú lecturer so òun nǹkan bẹ́ẹ̀ yẹn gan ó ń distract and a lot of immoralities ló ń jẹ́ kó ṣẹlẹ̀ ní campus so it's a good thing at least ọmọ náà kò ní jí kó fẹ́ ṣe graduation ó ń wọ IEs wọ́n ń pè fún kó wá gba award ó ti ṣubú látòrí podium so irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn it's a good thing they are coming up for that in fact with that information ló sọ pé and staff pé kò ń ṣe pé bóyá students nìkan ni òfin yẹn bá wí staff náà gbọ́dọ̀ múra dáadáa just to make sure they dress well. All right, I'll just wrap up that session. Àwọn ìròyìn yẹn bó ti ṣe jáde nìyẹn. Èwo lẹ ní ìbéèrè, èwo lẹ fẹ́ bá wa dá sí i. Ká tó bọ́ sí àgbọ̀ tó kù. Before we proceed to the next thing on the agenda. The number to dial is 091601033. 091601033. Àbí 07055001033. 07055001033. 091601033 or 07055001033. ẹ̀dàkúnyé ẹ̀yin òbí wa tẹ́bà lówó kẹjọ kẹtọ́ wa ẹ̀dàkúnyé ẹ̀yin òbí wa tẹ́bà lówó kẹjọ kẹtọ́ wa. Hello. Hello. Hello, ma. Good evening, sir. Good evening. Your name and where you calling us from? Come from Ogungbade here. Ogungbade, all right, ma. Your name, ma? I'm Mrs. Obishifu. All right, ma. Go ahead. Please, the phone you are selling, how much if the child is coming, how much the Indian fund? Oh, for the child. For my name. It's because they have not paid for the announcement. You can come and see us at I-FLIER 103.3 FM. Sir? You can come to the station to see us or you call me after the program. Okay, you don't want to say it online on air. Yeah. Okay. You just want serious-minded people. That's all. Okay. It's legit, it's legit. It's legal. So there's no corner to it. It's legit. Okay. You come on. Yeah. I have not spoken about this. Jam is out too. People are now collecting jam form. Have you seen Jadi? When they come on lọ gba jam form báyìí. You can still call the studio lines 091601033 or you dial 07055001033. Those are the two numbers to dial. Yeah. How much in the issue profile code? Profile code, no. For the past 4 days. So, I call someone at jam office. They should wait. They should wait till Monday. We're gonna do the Monday. I want to have profile code. How do you she gets profile code for Motoba Feshi? Okay, I'm gonna type with NIN in capital letter. NIN in capital letter. On the space you collect. On the NIN digits number NC. I send this 55019. So I'm at 15. I come on low. What you want yao? Go in your main account. Wọ́n dẹ̀ lórí ọ̀fẹ́ láti wá CBT wa ń bí. Yes. We have at I-FLIER 103.3 we have CBT JAMB accredited CBT Center. Yes, they can actually come here too. So you can come here to register your word for the JAMB. Exactly. Or you call after the program.
tó bá di ní ọjọ́ mẹ́jọ á lórí ọ̀fẹ́ láti gbé mánéjà CBT I-FLIER gangan wá bàbá ò sí ní báyìí á lórí ọ̀fẹ́ àti gbé wọn wá àti ẹnjìníà wọn wàá sọ lẹ́kùnrẹ́rẹ́ gangan wọ́n lórí ọ̀fẹ́ àti wàá bá wa nínú kùlù wa ń bí. àmọ́ ohun tó dájú ṣáká ni pé ìforúkọ sílẹ̀ fún àwọn tó bá fẹ́ jókòó ṣe jáàmù fún tọdún 2023 ó ti bẹ̀rẹ̀.
Now let me move to the second segment of the program where we talk to the parents, talk to the tutors, the teachers, and of course, to the students. Bóyá fọlọ́mọ ìjọ ọlọ́mọ àtàtà bàbọ̀tòlìbòtò ọlọ́mọ ló láyé o bàbá wa bàbọ̀tòlìbòtò tó fún wa lọ́mọ ọmọ làṣọ láyé yìí o. Abala kejì ètò ni mo dé yìí. Bàbọ̀tòlìbòtò ìjọ ọlọ́mọ. Níbi tá a ti lórí ọ̀fẹ́ láti máa bá àwọn òbí sọ̀rọ̀, bákan náà láti máa bá àwọn ọmọ sọ̀rọ̀. Ọmọ làṣọ láyé yìí o. Kó yọ àwọn olùkọ́ náà lẹ̀, torí pé gbogbo èèyàn náà ló bí ní agbọn yòówù tó bá kọ sí. Àyàfẹ́ bímọ ẹ̀ ọkọ fẹ́ lọ́mọ àyàfẹ́ bímọ ẹ̀. Àwọn àlejò mi ti wà nù ilé ń bí. Láti fẹ́ràn ọmọ láti fà wọ́n mọ́ra ẹ̀. Mr. Tunde SHODIYA àti Adédoyin Ayodeji. Wọ́n máa ń pe kinní kan lẹ́kọ̀ọ́ ilé, ẹ̀kọ́ ilé. Àwọn àgbàlagbà àti ẹ̀tún náà sọ pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròdì. A ní charity begins at home. Wọ́n bá wá ń sọ pé ẹ̀kọ́ ilé, irú ẹ̀kọ́ wo gan-an la lè sọ pé ó yẹ kó mọ wá láti ilé tààràtààrà, tá a lè sọ pé ẹ̀kọ́ ilé lélẹ̀ yìí. Báwo la ṣe mọ̀ ọmọ tí ó ti gba ẹ̀kọ́ ilé àbílẹ̀ tí ó gbà? So the bone of contention is how will you know if a particular student or ward is well trained? And what are the features? What are the possible features you will see in the life of a student? You know, yes, you have come from a very good home or you have a very good background. So that's the question, Mr. Tunde. Àwọn ìbéèrè tí mo jù sí yín ni. Tá a bá ní ká wo ẹ̀kọ́ ilé òun ni ìbò ń pè ní home training. Home training ó jẹ́ nǹkan pàtàkì tí ọmọ gbọ́dọ̀ ní kó tó bẹ̀rẹ̀ sí ní máa jáde síta. Because bó bá ṣe ṣe níta ni wọ́n máa ṣe mọ irú ilé tó ti wá. Àwọn èèyàn tó ń bá rìn ẹgbẹ́ àwọn tó jù lọ àtàwọn tó kéré sí bó ṣe ń relate pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta níta wọ́n á fi mọ̀ pé yes ọmọdé ó ní ẹ̀kọ́ ilé ó ní home training. Alákọ̀ọ́kọ́ ni pé nílẹ̀ Yorùbá wa ń bí báyìí when it comes to home training we always value respect. So ọmọ tó bá ní respect fàgbà ìbọ̀wọ̀ fún ọgbà fún àgbàlagbà. So ọmọ tó bá ní respect fàgbà wọ́n á ní wọ́n kọ́ ẹ dáadáa. Ọmọ mi yẹn máa bọ́mọ mi sọ̀rọ̀ yóò tún pòṣè mọ́ yín. Stop that, what are you doing? Stop that thing. And so lẹ́kọ̀ọ́ ibi táwọn ọ̀rọ̀ yẹn ti ń jáde wá nìyẹn. Tó bá kó ẹ ní pòṣè ságbàlagbà. You don't ease to an elder because they are your elder and you need to respect them. Ọmọ mi yẹn ní kó ṣe nǹkan ọ̀tọ̀ nìkan tó máa ṣe and it is for your own good nǹkan tó bá ní kó ṣe. So ẹ̀kọ́ ilé wà very very important. Òbí ní láti take time ara wọn láti kọ́ ọmọ pé báyìí ni wọ́n ṣe ń hùwà. Tó bá bá ẹ sọ̀rọ̀ o gbọ́dọ̀ pòṣe ságbàlagbà. Ó fẹ́ kí àgbàlagbà ó tẹ̀ fàgbàlagbà. Ọmọ mi gan tó fẹ́ check yín bí pé ẹ ti jọ jẹ́gbẹ́. Good morning òun náà ní good morning. Nílẹ̀ tiwa bí wọ́n ṣe kọ́ wa níbùn lẹ́kọ̀ọ́ ó ní good morning sir. Yàtọ̀ sí good morning sir ó tẹ̀ sí ní good morning náà tẹ̀ tó fẹ́ àwọn ló máa kọ́ mọ́wọ́ sókè tó fẹ́ ṣèkì yín kí náà tó rẹ̀ ó ga ìgbàláwá di ẹgbẹ́. So ó wà very important. Parents need to teach their children even in times of greeting aspects. Àwọn nǹkan wo ni ẹ̀ ń ṣe nínú ilé tẹ́ mọ̀ pé tọ́mọ bá ṣe ń ta ó máa kàbùkù
So let us look at that also. So all this home training are very, very important. Parents should not be too busy. Ẹ kọ́ àwọn ọmọ yẹn, ọmọ àlebè ìgbà wo la lè kọ́ wọn as early as possible. Ẹ bẹ̀rẹ̀ ọmọ ṣe nǹkan tí ó da ẹ sọ fún. Tó bá lọ ṣe wẹ́ǹta ọmọ mi ń bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ nínú ilé ó ń bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ anyhow ọmọ mi lè fọ́ ẹ̀gbọ́n ẹ̀ ní kò lórí. Tó bá ṣe ń ta wọ́n á nù ẹ̀ kí ni ẹ̀gbọ́n mi ṣe kí ni kan correct ẹ̀. You don't beat your elder one. Ẹ̀gbọ́n ẹ̀ lè wà at fault. You don't because you report. Ọmọ mi ò ní report ibẹ̀ lẹ ti máa ń rán ọmọ nínú school tó yẹ pé jàgídíjà ló máa ṣe. Èèyàn ṣẹ̀ tó yẹ kó lọ report fún teacher. The next thing òun náà jà. Ó gba létí òun náà gbá tiẹ̀ padà. No, ọmọ tó bá lẹ́kọ̀ọ́ á lọ report. The teacher will not now know the right thing to do at that moment. So home training tan sọ ó wide gidi gan. In fact, it's not something we can quickly talk because ó ní ìpele ni. Because bọ́mọ ṣe ń wùwà níta. And ọmọ ní láti mọ̀ pé there are different kind of people náà ló wà níta téèyàn lè wùwà sí. Kò ń ṣe everybody kọ́ lèèyàn lè wùwà báyìí sí. So parents need to sit down and make sure bọ́mọ ṣe ń lé observe ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe báyìí no it is not right. You don't do this and you don't do that. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé ọmọ mi à sọ̀rọ̀ ṣáká anyhow. The way we speak at times ọmọ mi ò ní ọ̀rọ̀ tó tutù lẹ́nu á tún sọ̀rọ̀ ságbàlagbà anyhow. All because fine àgbàlagbà náà máa ń wà at fault but you don't because of that kúrò náà wá sọ̀rọ̀ ságbàlagbà nígbà pẹ́ yìí náà gọ̀ nígbà pẹ́ gọ̀ ni ṣé máa bá mi sọ ohun kan bẹ́ẹ̀ yẹn no you don't talk to that to an elder one. So there are so many things. ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìkànnì aláṣẹlà là ń pè bí I-FLIER 103.3 FM tá a balẹ̀ sí àdúgbò Ògúngbadé ní ìlú Ìbàdàn tí a ti ń. Edu-Circle lètò tí ń bẹ lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó àtọ̀ afẹ́fẹ́ jọ ń ṣọ̀rẹ́ lọ́wọ́. Ayodeji the Anointed ọmọ yín náà ní. Mo tún ti wà níwájú MIC nírọ̀lẹ́ ìní. A ti ṣe agbọn àkọ́kọ́ níbi tá a ti lóore ọ̀fẹ́ láti sọ àwọn ìròyìn bó ti ṣe ń jáde ní agbọn ti ẹ̀kọ́ fún wa. A dẹ̀ ti yànnà náà a ti fẹ́ lójú. Abala tẹ̀kejì la wà níbi tá a ti lóore ọ̀fẹ́ láti máa bá àwọn òbí àti àwọn ọmọ wa sọ. Mo máa ń sọ kinní kan fún gbogbo òbí ní gbogbo ìgbà. Mo ní àwọn ọmọ yìí ìrìjú ni wọ́n. Àwọn ọmọ yìí ìní Ọlọ́run ni wọ́n. Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín jọ kan. Àwọn ọmọ tí mo kó sí nkí ààrẹ bó ló ṣe bójú tó wọ̀ tó. Ṣó o fìyà jẹ wọ́n? Ṣó o fún wọn ní ohun tó yẹ kó fún wọn láòkó tó yẹ kó fún wọn? Ó lèmi ṣe máa ń gbà lárọ̀wà fún gbogbo ènìyàn pé kí kálukú yá kúkú bí iye tágbára rẹ̀ ọ̀ka. Torí ẹ má jẹ́ ń tàn yín. Èèyàn ní láti tọ́jú ọmọ rẹ̀ dáadáa. Àwa ń gbé yẹ̀wò ohun tí wọ́n ń pè ní ẹ̀kọ́ ilé tí àwọn olóyìnbó ń pè ní home training. Mo dẹ̀ ti sọ ṣáájú mo ní àwọn àgbàlagbà àwọn bàbá mọ́nímọ́ní wọn máa ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Wọ́n á tún ní charity begins at home. Àwa fẹ́ yànnà náà a fẹ́ fọ́ lójú àwọn ẹ̀kọ́ wo gan-an là ń pè lẹ́kọ̀ọ́ ilé. Àwọn ẹ̀kọ́ wo ló jẹ́ pé ilé ló yẹ kọ́ mọ́ ti kọ́ wa kì í ṣèta. Àwọn ẹ̀kọ́ yẹn náà là ń pè lẹ́kọ̀ọ́ ilé. Ẹ̀kọ́ tó jẹ́ pé láàrin bàbá àti ìyá tó bí ọmọ ni wọ́n máa ń kọ́ ọmọ. Àwọn ẹ̀kọ́ tí wọ́n á ti kọ́kọ́ fún ọmọ kọ́mọ tó bẹ́ síta gìlà. Kó tó di pọ́ mọ́ ọmọ lọ́rẹ̀ẹ́ yóò mọ míngù máwọn èèyàn máwọn àgbàlagbà ó ní láti mọ̀ nípa àwọn ẹ̀kọ́ kan. Lẹ́kọ̀ọ́ yẹn bó bá ṣe wá mọ̀ sí tó jiná nínú rẹ̀ sí oní ó sọ báwọn èèyàn ò bá sọ bọ́gbọ́n ìlẹ́kọ̀ọ́lé àbí ọ̀lẹ́kọ̀ọ́lé. Ó wá ṣe mú àwọn ẹ̀kọ́ yẹn lò sí tó bá ti ṣe fún sí ní ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ilé eré lọmọ yìí ti jáde wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí ni ó jẹ́ wípé
irú àwọn ẹ̀kọ́ ìwọ̀n lórí ọ̀fẹ́ láti gbà wọ́n. ọmọ mi rí èèyàn kọ kò gbá ní ọmọ mi ò tiẹ̀ rí èèyàn kọ rárá débi pé yóò gbà. àwọn ìsọ̀rí ọmọ méjì tó wà náà nìyẹn. ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá ti rí i pé ilé eré lọmọ kan ti jáde wá ìyá mọ́ ni wọ́n dẹ̀ kọ ìwọ ló gbà ọ́. a fẹ́ jẹ́ sí ojú àwọn ọmọ náà sí ìdí tí wọ́n fi ní láti gba ẹ̀kọ́ lé dandan. ẹ jẹ́ kí n bọ́ sọ́dọ̀ Adédoyin náà. sájọ sọ lédè tó bá fẹ́ sọ á mọ̀ fún mi lò bẹ́ẹ̀ bó bá sọ ìmọ̀ tún fún yín. àwọn ẹ̀kọ́ wo Túndé Ṣódíyà tiẹ̀ ti sọ wípé ìbọ̀wọ̀ fàgbà pé kéèyàn kọ́kọ́ tiẹ̀ kọ́ ọmọ eke láti bọ̀wọ̀ ilé ló yẹ wọ́n ti kọ́ wa. ilé ló yẹ kí bàbá àti ìyá ti máa sọ fún ọmọ pé èèyàn máa ń bọ̀wọ̀ fàgbàlagbà. wọ́n fún wa láwọn àpẹẹrẹ kan bóyá ọmọ àbúrò àtẹ̀gbọ́n ń jà nù ilé. ó yẹ kẹ́ ẹ máa dígbà sí kẹ́ ẹ máa jẹ́ káàbúrò mọ̀ pé ẹ̀gbọ́n rẹ ní o èèyàn ń yájú sí ẹni tó bá jù yàn lọ o. àwọn ẹ̀kọ́ ilé náà nìyẹn. tó bá tẹ̀ wá jẹ́ pé ẹ̀gbọ́n ló jẹ̀bi lákòókò yẹn ẹ̀ wá sọ fún ọmọ pé máa fẹjọ́ rẹ̀ sùn mí bàbá àtìyá ní ọ̀wọ́ ọmọ bí ó ṣe bá ẹ̀gbọ́n yẹn wí. bó ṣe máa jẹ́ gangan nìyẹn. ọmọ àníkẹ́ fàwọn mọ́ra fàwọn mọ́ra fàwọn mọ́ra ọmọ àníkẹ́ fàwọn mọ́ra fàwọn mọ́ra fàwọn mọ́ra ọmọ àníkẹ́ fàwọn mọ́ra fàwọn mọ́ra fàwọn mọ́ra ọmọ àníkẹ́ fàwọn mọ́ra. Adédoyin àwọn ẹ̀kọ́ wo ni ẹ̀kọ́ ilé? Okay. So, ẹ̀kọ́ ilé, I think the first thing is house chores. One of the home trainings that we have is house chores. When you wake up in the morning, is it just that you just sleep and you just sleep like that, or you just get out of your house? What are the things that you do in your house when you wake up after greeting your parents? Okay, ó yẹ kí n gbálẹ̀ lé o, ó yẹ kí n fabọ́ o, ó yẹ kí n ṣe báyìí. ilé yẹn wọ́n ti kọ́ ọmọ nìyẹn. ilé lèyàn ti ń kọ́ irú nǹkan báyẹn náà tó yóò bá kọ́ nílé ta ni ó fẹ́ kọ́ yàn. So you have to make your environment clean as per okay I just woke up. You can't just live in a dirty environment. And that thing that we learn at home is how we dress. I think in every home there's a way to dress. There's a way to dress according to your culture first, then according to societal standards. So those are like the major home trainings that we have. You know, when you go out like think about jade, ọmọ yìí múra dáadáa, mo like aṣọ yìí. Some adults they'll even call it, they'll be like wá kọ́kọ́ sọ story aṣọ yìí fine o, èló ló rà kíníkan ó wà padà ó wà ní ṣó rò pé aṣọ tó wọ̀ yìí ṣé o rò pé ó ti kéré jù, ṣó rò pé ó ti ṣe jù, that kind of things, those kind of things. So they are trying to tell you that this is not the way we dress in our own culture, this is not the way we do in our own society. So dressing, there's a way to dress, like bí a ṣe múra ó wà lára nǹkan tí à ń kọ́ ká tó kúrò nílé, then iṣẹ́ ilé kí ló yẹ kí n ṣe tí n bá jí láàárọ̀ nǹkan báyìí ló yẹ kí n ṣe. I remember when I was very young, my mom would actually like apportion home chores for me and my brother, like so ìwọ nǹkan tí wàá ṣe ń jọ Monday lélẹ̀, ìwọ nǹkan tí wàá ṣe ń jọ Tuesday nìyí. That was how I grew up till virtually the end of my secondary school. So it became a lifestyle, like nǹkan ó ti wá mọ́ mi lára pé okay o bí mo ṣe wà yìí nǹkan báyìí ló yẹ kí n ṣe tí bá ti jí láàárọ̀, nǹkan báyìí kí tó wá ṣe nǹkan tó wù mí.
pọ̀tọ̀rìpọ̀tọ̀ ọlọ́mọ ló láyé o bàbá wa wà pọ̀tọ̀rìpọ̀tọ̀ kó fún wa lọ́mọ ọmọ lásán láyé yìí o. Bébí mi dákun, jẹ́ ká jọ pọ̀tọ̀rìpọ̀tọ̀ ìjọ ọlọ́mọ àtàtà pọ̀tọ̀rìpọ̀tọ̀ ọlọ́mọ ló láyé o bàbá wa pọ̀tọ̀rìpọ̀tọ̀ kó fún wa lọ́mọ ọmọ lásán láyé yìí o. ó náà lẹ ti ń gbọ́ tá a ti ń sọ látàárọ̀ yẹn Adédoyin náà ti hí tiẹ̀ lórí ilé ẹ̀kọ́ lé òbí ni ó ti wá dígbà sí àkókò láti yàn án kalẹ̀ pé tí wọ́n bá jí ṣé báyìí lẹ́ ṣe nǹkan tẹ́ mọ mójútó rè é. àwọn iṣẹ́ ilé wo là ń sọ fún àwọn ọmọ wọn láti mọ̀ ṣe la fẹ́ kó mọ́ wọn lára. ọmọ mi ò mọlẹ̀ gbá àṣẹ ilé ló yẹ kí wọ́n ti kọ́ wọ́n ní lílo yẹ kí wọ́n ti kọ́ ó ní ojú òfin ní mọ̀ ró ọmọ obìnrin tí ò tí ì mọ̀nà dá ilé ló yẹ kí ẹ ti kọ́. bímọ yẹn ọkọ fẹ́ lọ́mọ àyà fẹ́ bímọ yẹn. ó ti mọ̀ pé ilé láti sọ fún ọmọ wa bá ti ṣe ń bọ̀wọ̀ fàgbàlagbà ilé láti yànnàná àwọn iṣẹ́ ilé fún ọmọ wa àwọn iṣẹ́ tá a mọ̀ tọ́wọ́n wa gbọ́dọ̀ máa ṣe ilé láti mọ̀ ọkọ wọn bá ti ṣe ń ṣiṣẹ́ ilé díẹ̀díẹ̀ bá ti ṣe ń gbálẹ̀ bá ti ṣe ń fọbọ́ bá ti ṣe ń jẹ́ wà ní mímọ́ ṣe ẹ kúkú mọ̀ wípé ó dáa kágbègbè wa kó máa mọ́ tónítóní. àyàfẹ́ bímọ yẹn. So Sátúndé tá a bá ti wá rọmọ tó lọ skul tó yúnífọ̀mù ẹ̀ dọ̀tí láàárọ̀ Monday kí ló ṣẹlẹ̀ sí. ẹ ti mọ̀ pé láti ilé náà ni because òbí tí wọ́n láwọ̀ kú Monday ọmọ wa ṣẹ̀ṣẹ̀ lọ táì sọ́ọ̀sì dọ̀tí èmi bàtà ẹ̀gán ti já ṣé àwọn òbí ò mójútó ni àbí ṣé ò ní ọ̀lẹ́kọ̀ọ́ lé àbáwọn òbí kan. ó túmọ̀ sí wípé bí wọ́n ṣe ń ṣe nílé wọn ni because òbí kan ò lè wọ́n á wò kí ọmọ ẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn òbí tó bá dẹ̀ wá wò kọ́ ọmọ ẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn òbí la máa bá wí torí pé bọ́mọ bá wùwà bẹ́ẹ̀ yẹn gan we are not to allow such a child to even go out because ọmọ tó bá jáde ó ń represent image òbí ẹ̀ ni ó ń represent ilé tó ti wá ni so wọ́n máa bú ẹ ni àṣà ọmọ mi ò rí ẹ nígbà tó jáde kó ń lé ni ṣé wọ́n ń sùn ni àbí wọ́n travel ọ̀pọ̀lọpọ̀ òbí wa ọ̀pọ̀lọpọ̀ teacher àbẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé did your parents travel and no but the way we look at the way we see you shows they are not around because there is no sensible parent who will see you like this and allow you to go out so àwọn òbí kọ́ máa wà too indifference nípa ìmọ́tótó ara ọmọ eyín ọmọ mi àti brown ọmọ mi àgàn sọ̀rọ̀ síta gan mouth odor ẹnu ẹ̀ gan in fact ẹ máa rò pé ó brush láàárọ̀ yìí ni ara ìmọ́tótó tíwẹ̀ kí wọ́n kọ́mọ nílé láti máa ṣe nìyẹn sí ara tiẹ̀ gangan so ìmọ́tótó ara first gan ó gbọ́dọ̀ wà ọmọ mi gan ò mọ bí wọ́n ṣe ń wẹ̀ dáadáa ìmí àkọ́bọ̀ sínú bedroom ni mọ́ ìmọ̀ ti wẹ̀ tán ó kọ̀ ṣan apá ni oṣù ẹsẹ̀ ni monitor láti kékeré bọ́mọ gan ṣe ń take care ààrẹ aṣọ tó ń wọ̀ ọmọ mi mo ti gbọ́ incident kan ọmọ mi abẹ́ pílẹ̀ ni ó ti di gbogbo undies ẹ̀ sí òbí bẹ́ẹ̀ òjò ń wà nílé pẹ̀lú ẹ̀ ìgbà tó bá ti rí pé kò sí kankan tó fẹ́ lò mọ́ ìgbà yẹn ní ìwà kó gbogbo ẹ̀ síta rẹpẹtẹ kóun fẹ́ fọ̀ wọ́n àmọ́ ibo ló kó àwọn ilé sí tẹ́lẹ̀ àwòpọ̀ ti fọ́n so ó ṣó pé àwọn òbí gan ò monitor wọn train ẹ̀ on how to be tidy even on oneself bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ ló ṣe wà lóbìnrin náà so ọmọ ní láti take care rẹ̀ àmì wọ́n ní láti kọ́ ọmọ bó ṣe lè máa take care rẹ̀ ọmọ tó bá wá ń jáde síta sí school
tẹ́bí pé bó ṣe ń rí nìyẹn ẹ ti mọ̀ pé òbí ni òbí lẹ́ máa pè kí ló ń ṣe ọmọ yín gbogbo bọ́tìn ara ẹ̀ ó ti ṣe kí ni ó ti yọ dànù ó dé ọmọdé jáde bẹ́ẹ̀ lára yín irú àwọn ọmọ bẹ́ẹ̀ làwọn proprietor or proprietress school máa ń pè pé wọ́n máa ń pè òbí pé please call me your parent or call send the note sóbi yẹn pé make sure your parent come to see us because ọmọ mi láti àárọ̀ kùtù Monday tó yẹ kó ọmọ look fresh and neat ọmọ tó wà so untidy so ó ṣó pé ọmọ yẹn ò ní ẹ̀kọ́ lé ni. ọmọ lásán láàyè rí o. Láti ń kẹ́sọ̀ ròde àwọn nǹkan tó yẹ ká mójútó nínú ayé àwọn ọmọ wa. Pampotoriboto, ijó ọlọ́mọ, àtàtà. Pampotoriboto, ọlọ́mọ ló láyé o. Bàbá wa, pampotoriboto, kó fún wa lọ́mọ, ọmọ lásán láyé rí o. tó yẹ ká ti kọ́ àwọn ọmọ wa láti lé dandan ni tá a bá ti fún wọn àwa náà kúkú máa jẹ̀gbádùn rẹ̀ lọ́jọ́ ọ̀la abẹ́ tí ni mo ti wí. bẹ́ẹ̀ni wàá bá wọn jẹ̀gbádùn ẹ̀. nígbà tó bá ń pe orúkọ àwọn ọmọ inú odò. ìgbà ẹlẹ́rìí ìyá tí ó wé gèlè gẹ́gẹ́gẹ́ tí ó bọ̀ síwájú that is my boy that is my boy. wọ́n fẹ́ ṣiṣẹ́ rẹ̀ mọ̀mọ́ kan ló tọ̀ mí wá ń jọ kan arábìnrin ó ti mọ̀ ń yọ mí lẹ́nu àníyá èmi nìkan náà mo dó tàwọn ọmọ màá kọ́ wọn bí ẹ ṣe ń gbálẹ̀ bí ẹ ṣe ń sàṣàbẹ̀ bí ẹ ṣe ń ṣe kíní mo ní ní tí wọ́n pè lábíamọ́ nìyẹn nígbà tó bá dọjú alẹ́ tó bá rí abíamọ́ o gbogbo èèyàn ni máa ń dìde àwọn gbogbo èèyàn kan lábíamọ́ ojúṣe abíamọ́ lẹ́ ń ṣe yẹn. ẹ ló di aṣọ abíamọ́ débi ọjọ́ graduation nìkan àwa ṣe ráìsì inú kúlà dìmọ́nú mọ́tò àwa gbé e lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gé sábà ṣàbíamọ́ àwọn tó bójútó ọmọ láti ilẹ̀ báyìí gangan ni àwọn tó kọ́ ọmọ ní àwọn ọ̀rọ̀ àkọ́kọ́ tó ọmọ kọ́kọ́ ń sọ tí wọ́n kọ́ láwọn ìwà tó kọ́kọ́ ń wù àwọn tó fọwọ́ ẹ̀ lébi tó yẹ kó lé tí wọ́n fi ń lè pè lọ́mọlúàbí bá a ti ṣe ń ṣayé rèé tí wọ́n fi pè ọ́ lọ́mọlúàbí bá a ti ṣe ń hùwà ságbàlagbà rèé tí wọ́n fi sọ fún ọ pé o ti lè eré jáde wá àwọn iṣẹ́ ilé tẹ̀yàn máa ń jí ṣe rèé ìwọ gẹ́gẹ́ bí obìnrin tí wọ́n fi ní mọ́ sọ pé o dọ̀tí àbí tí wọ́n fi sọ wípé inú ilé tó ti jáde mo rò borí àkìtàn lẹ ti wá ó ní bí wọ́n ti ṣe máa rí ọmọ ó ní àwọn ìrísí kan tí wọ́n máa rí bẹ́ẹ̀ tó ṣe máa rí nínú ayé ọmọ tí wọ́n ti mọ̀ pé nínú ilé àwọn ilé wọn mọ́ ó dàbí ọmọ tá a fi ṣàpẹẹrẹ ni ọmọ tó jẹ́ pé yúnífọ́ọ̀mù ẹ̀ bọ́tìn méjì ti já ọwọ́ ti méjì ìsàlẹ̀ ló kù ọwọ́ tòkè nínú ọyẹ́ ẹ̀rọ ọmọ míì ti ń lọ léèwé bẹ́ẹ̀ abẹ́ òbí kan ló sì ti jáde. ṣé ká wá sọ pé ọmọ yẹn ni ọ̀gbẹ́kọ̀lé àbíyá àbóhun òbí ọ̀ngàn wọn rójú ráàyè láti bójútó ọmọ. tó láwọn náà lójúṣe tá a bá ní ẹ̀kọ́ ilé ojúṣe àwọn òbí ni láti kọ́ àwọn ọmọ wọn.
ti rí gbogbo owó ti ta kókó ilé kan náà ló sì ti jáde abẹ́ ìyá kan náà ló ti jáde. ẹgbẹ́ tó fún àwọn àlejò mi lóore ọ̀fẹ́ láti bá ń sọ méjì àbẹ́yọkọ̀ wọ́n wulẹ̀ ẹ̀yin náà lẹ ti sọ ṣáájú ẹlẹ́kọ̀ọ́ lè ń pọ̀ gan-an mo ti rí àwọn kókó kọ̀ọ̀kan tẹ́ ẹ fà yìí wọ́n padà sọ́dọ̀ Mr. Túndé kí n tó wá padà wọ́dọ̀ Adédoyin kí n tó wá ká kinní ọ̀nlẹ̀ kí n tó wá fẹ̀yìn ara ilé láàyè láti wá bá mi dá sí i lẹ́yìn èyí lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ àti bá mi dá sí tààràtà a ti sọ ti ìbọ̀wọ̀ ságbà àti sọ ti ṣe ẹ lé Mr. Túndé ẹ̀kọ́ léwo ló tún kù. ẹ̀kọ́ létí màá tún fẹ́ fi kún ni pé on how to talk bá a ṣe ń sọ ọmọ mi ò mọ̀rọ̀ sọ rárá ẹ ti mọ̀ pé láti bẹ́ẹ̀ ni àwọn máa ń kọ́ ọmọ bó ṣe ń sọ̀rọ̀ ni ọ̀n dédé sọ̀rọ̀ sí àgbàlagbà bó bá ṣe wọ̀n ara ó kọ́ láti ibi òbí ni ibẹ̀ lẹ́ máa ti rí ọmọ mi àwọn kan wá sọ́fíìsì mi ní òkè ní náà ni tẹ́ bá yẹ ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ sí ìyá ẹ̀ mo ní wáyé báyìí ṣé ìwọ ló bí wọn ni àbáwọn ló bí ẹ ọ̀nkú fìmílẹ̀ kìnnìkan ẹ ti mọ̀ pé ó sọ̀rọ̀ sí yẹn ṣá yẹn gan ò lè sàn kankan ó ní ẹ fi lẹ̀ yẹn lọ sọ ẹ fi lẹ̀ pé kó ṣe máa ń ṣe náà nìyẹn mo ní ẹ̀yin gan lẹ fà á kọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ so ó ti wá ṣe déta tó jẹ́ pé yín fún ara yín gan ó tún sọ̀rọ̀ sí yín bó bá ṣe hàn níta gbangba so irú nǹkan bẹ́ẹ̀ yẹn a ní láti kọ́ ọmọ pé àwọn ọ̀kan wà tó yẹ pé èèyàn ń sọ àwọn kan wà tó jẹ́ even tó bá ń bínú gan o kò gbọ́dọ̀ sọ̀rọ̀ anyhow you don't just speak anyhow to people because ẹ ò mọ owó èèyàn tó ń bá sọ̀rọ̀ ṣe jẹ́ ọmọ mi ti ṣọ̀rọ̀ sọ from there ó ti lose life ẹ òbí a máa kígbe kíní kan because ọ̀rọ̀ ẹnu so and words are very powerful tí wọn bá ti sọ jáde èèyàn ò ní power láti control ẹ mọ́ so a ní láti kọ́ àwọn ọmọ wa pé there are some words you don't speak when you are outside tó bá wà nílé. ọmọ mi bá ń ṣépè báyìí bẹ́ẹ̀ ni ẹ̀rù báyìí ẹ máa wò pé pẹ̀lú ọjọ́ orí tó ní níbo ló ti gbọ́ gbogbo ẹ̀ wà á máa ṣépè lórí kíni mọ́mi wá ṣe ń ṣépè fún wa nílé náà nìyẹn òbí kan wá sí ọ́fíìsì mi náà just like that tẹ́ bá bí yẹn ṣe ń ṣépè fọmọ ẹ̀ mo ní ẹ dákẹ́ ẹ̀yin gan lẹ́yìn affect ọjọ́ ọ̀la ọmọ yín tọmọ yín náà ń sìn yín òun gan ti ń bẹ̀rẹ̀ sí ní ṣe pé few weeks later tó wá tó ń bẹ̀yàn kan sọ̀rọ̀ èpè náà lòun náà ń dá padà wọ́n ní abájọ ibi tó ti wá nìyẹn so let us train our children how to talk bá ṣe ń sọ̀rọ̀ àti ilé la ti ń kọ́ because ọmọ táàbà kan lé other way round ni wọ́n á fi kọ́ńtà inú wa ò ní dùn tá a bá ń rí pé ọmọ wa ń wùwà kíwà àbò ó ń ṣèṣekúṣe níta in fact exam okay a ní exam kan online exam táwọn school kan ṣe of recent ọmọ yẹn wá fún exam mo bá ní wọ́n dẹ̀ máa ṣe capturing láti wo ọmọ bí òun ló fẹ́ ṣe exam bí òun ló fẹ́ ṣe exam náà ṣí orí ẹ̀ náà ó ní yẹn kó òun ò lè ṣí kí ló dé ṣé kùsàkùsà mọ́ ẹ lórí ni kò mí ní ṣebí wọ́n á rí gbogbo ẹ̀ ni ó ní ara òun lè ó ṣe lè yọ ẹ̀ sì ó kò ní center tèmi lọ ṣe exam bò mí ọmọ ìbá ṣe nǹkan tá à ń sọ ọkùnrin ìkan blue ìkan yellow ó ti paint gbogbo orí with different colours ó ní abájọ tó ṣe lè ṣí ó ní tó nítorí ẹ̀gàn lòun ò ṣe lè ṣí náà ewu ọmọ bẹ́ẹ̀ tó fẹ́ lọ sí high institution tó ti gbéwò nǹkan bẹ́ẹ̀ yẹn sórí ilé kan ló ti jáde òbí dẹ̀ rí bẹ́ẹ̀ bó ṣe jáde so wọn ò ní control nípa àwọn ọmọ yẹn mọ́ so it shows that iṣẹ́ pọ̀ lọ́wọ́ òbí láti ṣe when it comes to home training. Let us be closer to these children and treat them well. Àwa náà ló máa padà enjoy tá bá kọ́ wọn dáadáa. Tá bá kọ́ wọn nídàkejì náà bẹ́ẹ̀. Àwa náà ló máa padà bounce back lé lórí. Ọmọ tó bá ṣe dáadáa nínú òbí ẹ̀gán máa ń dùn. Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé yes ọmọ gbé ó ṣe best ní school. Wọ́n wá ní kí àwọn òbí ẹ̀dá. In fact láì ti sọ pé àwọn òbí ẹ̀dá yín gan ti dúró sí kọ́nà kan pé ẹ fẹ́ jáde. tó yí bó ti wú yín lórí so irú àwọn kan báyìí a ní láti kọ́ ọmọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ó wà nílẹ̀ Yorùbá gan ó wà very important bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ẹgbẹ́ ẹ̀ gan fúnra rẹ̀ gan because most children underrate their friends and they need to start cherishing their friends because there's no how you are going to live alone in life igi kan ò lè dágbó ṣe bí Yorùbá ṣe sọ
So there is no how you will be able to live alone. You need friends. So bó ṣe ń bá wọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ ó máa determine báwọn náà ṣe máa sọ̀rọ̀ sí ẹ padà. So when you talk to them in a good or in a positive or right way, àwọn ọmọ yìí ò lè sọ̀rọ̀ anyhow sọmọ yìí because eléyìí mọ bó ṣe ń ṣe kí ni o bó ṣe ń sọ̀rọ̀ àti gbọ́rọ̀ kalẹ̀ náà ó tún wà very important. Ohun tó bá dára ó rà fọ́mọ rẹ̀ tó bá lógún ẹrú ó yá wọ̀ kan mẹ́kan tó bá lógún ẹrú ó yá wọ̀ kan ọgbọ̀n ìjọ náà lọ́rùn ọmọ làgbélé bàbá lókè jẹ́ kọ́mọ rẹ̀ wọlé dé. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ẹ̀wù tó bá dára máa rà fọ́mọ mi. Tí n bá lọ́gùn ẹrú kíyàwó kan mẹ́fà. Tí n bá lọ́gùn ẹrú sẹ́yìn kíyàwó kan ọgbọ̀n. Ìjọ tí ń lọ́gùn ọmọ làdúré. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé lè nítorí ọmọ lọ́ṣọ́ láyé ọmọ lọ́ṣọ́. Ọmọ lọ́ṣọ́ láyé ọmọ lọ́ṣọ́ nítorí ọmọ lọ́ṣọ́ láyé ọmọ lọ́ṣọ́ ọmọ láyé ọmọ lọ́ṣọ́ ọmọ lọ́ṣọ́ láyé ọmọ lọ́ṣọ́ ọmọ lọ́ṣọ́ láyé ọmọ lọ́ṣọ́ nítorí ọmọ lọ́ṣọ́ láyé ọmọ lọ́ṣọ́. wọ́n nílé náà láti kọ́ ọmọ bí ó ti ṣe máa sọ̀rọ̀ ọmọ lọ́ṣọ́. bọ́mọ ó ṣe máa sọ̀rọ̀ ilé láti kọ́ bọ́mọ mi ṣe máa ń bá olùkọ́ rẹ̀ gan sọ̀rọ̀ ní skul gan ọ̀tọ̀ bẹ́ẹ̀ sì rèé láti lílo ti wọ́ wá bọ́mọ mi ṣe máa ń ṣe sí àwọn akẹgbẹ́ rẹ̀ ọ̀dà ohun tí àwọn èpè hẹ̀rìmọ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lẹ́nu rẹ̀ àwọn èpè tó kọjá ọjọ́ orí tiẹ̀ gangan tó jẹ́ pọ́jọ́ orí rẹ̀ ò gbé bẹ́ẹ̀ dẹ̀bẹ́ abílẹ̀rẹ̀ lọ bíbọ̀ á nílé náà ló ń ti ń bọ̀. ẹ jẹ́ ká kọ́ ọmọ wa lọ́nà ọlọ́run ká kọ́ wọn ní ohun tó tọ́ ohun tó tọ̀nà. Ohun tó bá dára ó rà fọ́mọ rẹ̀. Ohun tó bá dára ó rà fọ́mọ rẹ̀. Tó bá lógún ẹrú ó yá wọ̀ kan mẹ́kan. Tó bá lógún ẹrú ó yá wọ̀ kan ọgbọ̀n. Ìjọ náà lọ́rùn ọmọ làgbélé. Bàbá lókè jẹ́ kọ́mọ rẹ̀ wọlé dé. gbogbo àwọn tó fẹ́ kọ́ ọmọ wọlé de àwọn wọ́n ti tún ọjọ́ ọ̀la ọmọ ṣe láti kékeré báyìí nípa ní fífún ọmọ ní ẹ̀kọ́ ilé tó tọ́ tó yẹ láì fi gbá kan bọ̀ kan nínú láì ṣèké ní nínú dúdúró lórí òtítọ́ ọkàn nìkan ṣoṣo wọ́n dìgbà sí láti máa kọ́ ọmọ wọn ṣé ẹ rí nínú ilé gan-an lèèyàn ti ń kọ́ ọmọ lọ́nà tí ọmọ tọ̀ tó bá wá dàgbà tán kò ní lè lórí ọ̀fẹ́ àti yẹsẹ̀ kúrò lọ́nà yẹn mọ́. mo ti gbọ́ rí àgbàlagbà tí àgbàlagbà mi bàbá tó ti pé 100 ọdún tó bá ń sọ̀rọ̀ nígbà míì báyìí máa tún mi rí. mo lórí ọ̀fẹ́ láti jókòó ti bàbá kan lábẹ́ igi bàbá bá ń sọ wípé mọ̀mọ́ òun kọ́nà ó fọ̀run kẹ́ ní máa ń bò ń sọ̀rọ̀ kan nígbà tó ń wà ní secondary school ọ̀rọ̀ yẹn lòún sì dìmú dìsìn. ó ní gbogbo ìgbà tó ń bá dẹ̀ ti mú ọ̀rọ̀ yẹn lò pé òun máa rántí ìyá òun. ẹ̀yin náà wo owó ẹ̀kọ́ tí ìyá yẹn kọ ó dẹ̀ rántí ìyá rẹ̀. gbogbo ẹ̀yin tẹ́ máa ń pe àwọn ọmọ yín bàbá mọ̀mọ́ ìyá yín bàbá yín nínú ilé àwọn ọmọ tẹ́ bí tẹ́ lórí ọ̀fẹ́ àti lè báwí ẹ sọ pé nǹkan ń ṣe yín o ilé ìkọjá deliverance bóòlù yóò ṣe bí ọmọ nínú rẹ̀ tí ò ní lè bá wí fúnra rẹ̀ ẹ wá sọmọ di bàbá yín àti ìyá yín níjọ́ táwọn ọmọ ń bá fẹ́ fi yín ṣe yẹ̀yẹ́ ń gbagba wáyà wọn á bú yín wọn á jẹjú yín gbogbo ìjọba yìí àwọn tó bá wà láyè kó wà mọ́ bí yín ní béèrè tí Túndé ń bi ọmọ ń pé ṣé ìwọ ló bí ìyá rẹ àbí ìyá rẹ ló bí torí kò ní yé èèyàn mọ́ bẹ́ẹ̀ sì rí àtilé ló ti wọ́sà nígbà jẹ́ pé bọ́ bá ti jí láàárọ̀ lẹ́ẹ̀tì dáná oúnjẹ ó dórí tébù fún ẹ̀yin ò lè kọ́ lẹ́kọ̀ọ́ lé pé fúnra rẹ lọ́ọ́ bọ̀ sí kíchìnì tó dáná
obìnrin máa ń dáná ni. ìyẹn ṣe pọ́kùnrin máa ń wo bọ́ọ̀lù Man U máa ń wo bọ́ọ̀lù Arsenal káàkiri bó tilẹ̀ jẹ́ wípé inú àwọn Man U ń dùn lọ́wọ́ fẹ́rẹ́fẹ́ lọ́wọ́ tá a wà yìí kọ́lọ̀ ń jẹ́ ọpẹ́ náà ni. ọmọkùnrin náà lójúṣe láti ṣe nínú ilé iṣẹ́ òbí náà ni láti jẹ́ kọ́mọkùnrin mọ̀ wípé ó lójúṣe láti ṣe. bọ́ọ̀ ọ̀bá tiẹ̀ lè dúró ní kíchìnì ó lè ràn yín lọ́wọ́ nípa pípọn omi síbẹ̀ náà. ẹ má sọ di bàbá nù lé pé wọ́n sáwà jókòó sí di tv kí gbogbo oúnjẹ wa mọ̀ bá bẹ́ẹ̀ ẹ sì rò bẹ́ẹ̀ ń tọ́jú àwọn ọmọ yìí. ẹ wò wọ́n o ẹ ń wò wọ́n ràn ní. torí òní kọ́ torí ọ̀la ni. ẹ̀wù tó bá dára máa rà fọ́mọ mi tí bá lọ. bí wọ́n bá ń bọ́ mẹ́rin bí wọ́n ní ẹ fi lẹ̀. ọmọ kékeré ni ọmọ kékeré ni ọmọ kékeré ni ọmọ ọdún mẹ́ta ọmọ ọdún márùn-ún mẹ́wàá ọmọ kékeré ni méjìdínlógún títí tó fi wá di ẹ̀ga gbígbẹ tí ò ṣe é ká mọ́. ó dáa sọmọ kékeré náà sì ni. ohun tó bá dára ó rà fọ́mọ rẹ̀ tó bá lógún ẹrú kó yàwó fà mẹ́fà tó bá lógún. Sátúndé àwọn tó mọ̀ pé ìyá mi ọmọ pọmọ ẹ̀ ní ọkọ mi. láyìn ṣe gé bóyá ìyá àgbà ni wọ́n jẹ́ àbí kankan ó yẹ káwọn òbí stop that. ṣé illiterate lápè wọn ni àbí àìmọ̀kànmọ̀kàn. ìmí gan tún ní bàbá mi ọmọ tí wọ́n bí bẹ́ẹ̀ mọ̀ pé èèyàn ò ní lè na bàbá rẹ̀ èèyàn ò ní lè bá bàbá rẹ̀ wí. ẹ ṣì wá na bàbá yín. ó kún ni ọ́fà ni ní o ti jẹ́ pọ́ ọmọ ti di bàbá. bàbá mi jọ. irú ọmọ yẹn tó bá wá dáwùjọ òun náà mọ̀ ṣe bíi bàbá á jókòó olùkọ́ ọmọ kọ́. bẹ́ẹ̀ ni bàbá ló wà ní kíláàsì. wọ́n á ní stand up á dìde sluggishly á lòun bàbá. ohun tó bá dára ó rà fọ́mọ rẹ̀. ohun tó bá dára ó rà fọ́mọ rẹ̀. ohun tó bá dára. nígbà ó sì jẹ́ wípé bàbá ni wọ́n ń pè é. bàbá ni. àwọn ìyàwó ànúlé àwọn míì gan ni ó tún lọ kàn lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ni. hello àǹtí lágbádá mo ti dáná tán lọ dóúnjẹ o. bàbá ni. káyì kí a ṣe mí gbọ́. ta ni ń pè bí sùn tí ń wá ọlọ́máyà tí ń lọ́ta gidi tí ń mọ̀ pé obìnrin máa ń lọ́ta ni. ọba lè lọ lólókùúta kọ́ lọ ló lẹ́rọ tàbí ó bọ́ sónírin tàbí ó lọ ní ti ẹ̀lẹ́tíríkì ó bọ́ blender káta sáti jẹ́ lílọ. bí ìmọ̀ ìgbóyà Adédoyin fẹ́ fi nǹkan kan kú mo fẹ́ ṣe ojú òpó lẹ̀ fáwọn mo fẹ́ wọ́n bá ń dá sí kí n lè máa bi wọ́n pé ṣé bàbá lọmọ tiyín náà àti ìyá àwọn ọmọ kò ṣeé bá wí. Yes. Okay, so he said something earlier, and I want to bring out what he had done. Okay. He said how to talk. There's another part that there's this thing. Self-discipline. Yeah, it's not like kò ṣe pé èèyàn sọ̀rọ̀, but then àwọn ìwà kan wà tó yẹ pé láì sọ̀rọ̀ gan ó ti bú àgbàlagbà yẹn. Like pọ́n lè bú àgbà, that kind of vibe and everything. Like ó ní àwọn kankan tí ẹlòmíì lè ṣe ṣé mi náà ni ó dẹ̀ wá ṣerú kan báyìí that kind of like. ìwọ ọmọ tó tiẹ̀ kọ́kọ́ wọ́ sẹ́gbẹ̀ẹ́ ẹ fún ní àbárà bíi méjì mẹ́ta àbí ẹ fún ní ẹgbàá kó tọ̀ sára kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ fi yẹn sára. ẹlòmíì máa wò é bí ẹlòmíì lè wò é. wọ́n wá dọ́dọ̀ Adéjọ wọ́n máa rí fín kíláàsì. oh gbé èmi náà ló wò báyẹn rẹ so it's also called what do you call it now? Home training. Yes. Yeah. It's also ẹ̀kọ́ ilé náà wà lára báwo la ṣe ń hùwà sí àwọn àgbàlagbà ṣé kìí ṣe pé a kàn máa hùwà ṣákálá níwájú àgbàlagbà. There's a way to behave. You don't just carry some attitude. There are some attitudes that you have to cut off when you are growing up. There are some attitudes that needs to be cut off, and
I think ilé náà ni èèyàn ti ń kọ́ irú nǹkan báyẹn torí ta ló fẹ́ ṣe rẹ̀ sí bàbá àti ìyá náà ni wà á kọ́kọ́ ṣe irú nǹkan báyẹn sí kí o tó bọ́ síta kó tó máa ṣe àwọn ìwà rẹ̀. So yes, it's part of it. Ohun tó bá dára ó rọ̀ fọ́mọ rẹ̀ tó bá lógún ẹrú ó yá wọ̀ kan lẹ́kan tó bá lógún ẹrú ó yá wọ̀ kan ọgbọ̀n ìjọ náà máa mú. ẹ jẹ́ máa ṣí ojú òpó lẹ̀ àwọn èèyàn kan gẹ́gẹ́ tí ń pè wọlé tààràtààrà. Hello ẹ̀ka lẹ́ka ẹ mà káàlẹ̀ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ àti wọn pè wá. arábìnrin adéọlá ọlánìràn ni láti ìgbàdí ìrọ̀lẹ́. ẹ̀ẹ́dẹ̀ẹ́sẹ̀ ọ̀rọ̀ tó ṣe pàtàkì. bẹ́ẹ̀ rí ẹ̀kọ́ lé wọ́n bẹ̀rẹ̀ láti ìgbà téèyàn ti ń bí ọmọ tó ti ń mu ọmú. orí ọmọ míì tí ẹ bá ń fún un lọ́yàn tó bá gé yín jẹ yọ́ rẹ̀ rìn ṣùgbọ́n tóbi bá ti dá inú ẹ̀ kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. ṣùgbọ́n tóbi dá náà rẹ̀ rìn sí tọ́ba tó di jọ́ mi yóò tó ṣe. yóò tún gé jẹ. yóò tó ṣe bẹ́ẹ̀. ṣé orí ẹ̀kọ́ lé wọ́n bẹ̀rẹ̀ lórí kéèyàn pé kọ́mọ kó jí tó bá ti ń jí kó kí àwọn òbí rẹ̀ ọkùnrin kó dọ̀bálẹ̀ obìnrin kó kúnlẹ̀ kó kí. lẹ́yìn yẹn kọ́ lọ mú ìgbálẹ̀ kọ́ gbálẹ̀ tọ̀bọ́ ṣùgbọ́n láyé ìsín yìí ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀kọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà sì ń kọ́ tọ́jọ́ pé àkọ́ ọ̀gbà lọ pọ̀ jù. ẹ̀kọ́ lé tún bẹ̀rẹ̀ lórí bá a ṣe ń jòkó ṣùgbọ́n ṣòkòtò tí wọ́n wọ̀ ní ìṣekọ̀jẹ́ kọ́ ní ọmọ ìjókòó jó mọ́. ó ní bẹ́ẹ̀ yẹn ṣe jókòó wọ́n ní ọ̀làjẹ́ ṣùgbọ́n ní èsè wọ́n kàn jókòó jáwé náà ni olúwa ràn yín lọ́wọ́ ẹ má bá wa tẹ̀síwájú ẹnu wo náà lè dà sí ẹ tó. ẹ jẹ́ máa ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn láti máa bá mi dá sí. 07055001033 07055001033 tàbí 091601033 091601033 ojú òpó tó wọ bí tààràtààrà gangan nìyẹn. Ṣe dàgbà yà láyé bámi wọ́n láwùyé kó má ṣe dàpọ̀ mọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ ọmọ èyí tí ó fi fún mi o. Hello. ẹ wà ká lẹ́sà orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Gbẹ̀ngà ló ń pè láti Gbàngúdù. Gbẹ̀ngà láti. Àkóbọ̀ láti Àkóbọ̀. Àkóbọ̀ ẹ bá wa dá sí. Ojú orin ẹ pẹ̀lẹ́. Yes sir. Mo gbádùn ẹ̀kọ́ tó ń ṣe léni o láti ìrọ̀lẹ́ títí dìda yín. Ẹ gbìyànjú Ọlọ́run yóò máa kún yín o. Yóò túbọ̀ ràn yín lọ́wọ́ o. Ṣé rí ẹ̀kọ́ lé ẹ má jà tanra wa àwa òbí lórí báwí jù àwọn òbí mi ò ọmọ rárá bọ́n ṣe sùn bẹ́ẹ̀ làwọn òbí mi ò sì fà àwọn ọmọ wọn lẹ̀ wọ́n á sì jí tó yẹ kán múṣẹ́ ilé sí i báwo lọmọ ṣe máa jí gan tí ò ní gbálẹ̀ àkọ́kọ́ náà yóò kọ́kọ́ jí yóò lọ bá àwọn òbí ẹ̀ yóò kí wọn bó ti tọ́ bó ti yẹ á sì gba ìsúre lọ́dọ̀ àwọn òbí ẹ̀ wọ́n á ṣàdúrà fún àti bẹ̀rẹ̀ lọ àwọn iṣẹ́ tó bá kù yóò mú yóò pọnmi sílé alákọ̀ọ́kọ́ yóò gbálẹ̀ irú àwọn nǹkan báwọn yẹn wọ́n kọ ìmúra sí bó ṣe ń wọṣọ bó ṣe ń múra ìsọ̀rọ̀ sí gbogbo ẹ̀ láti lé wa ni. ó sì ná àwọn ọmọ kan lóòótọ́ náà téèyàn bá ń kọ́ wọn wọn ò ní fẹ́ gbọ́ àmọ́ ẹ̀tọ́ wa ní láti kàn pa fún wọn. a máa rí bẹ́ẹ̀ ńgbà míì nípa kíkàn pa yẹn àwọn gan náà yóò sì máa ṣe. Ọlọ́run yóò bá wa káwọn ọmọ wa o orúkọ Jésù. ẹ jọ̀ọ́ nípa hello sir. ẹ jọ̀ọ́ nípa ọ̀rọ̀ fún tẹ̀sán ẹ̀ gan mo fẹ́ béèrè nípa free education tẹ̀sán ẹ̀ pé kò yá fún ẹ. lẹ́yìn ètò màá fi nọ́mbà mi síta. Yes sir. Okay sir. Kó má ṣe dàgbà yà láyé o kó má ṣe dòkú mọ́ mi lọ́wọ́ bá mi wọ́n láwùyé
sà. ẹ kálẹ́ sọ. ẹ kúrò lẹ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. orúkọ mi ni ọpẹ́yẹmí láti àkóbọ̀. ọpẹ́yẹmí láti àkóbọ̀ ẹ kúrò lẹ ẹ bá wa dá sí. actually nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ tó sọ yẹn. there is one particular thing táwọn olóyìnbó wọn sọ they said charity begin at home. so nípa ẹ̀kọ́ yẹn ó wọ́ sọ́wọ́ àwọn obìnrin púpọ̀ àwọn ìyá wa náà ni wọ́n kọ́ wa ní ẹ̀kọ́. ó lè jẹ́ ọpẹ́yẹmí láti àkóbọ̀ ẹ bá lórí ọ̀fẹ́ lè pè wọlé lọ. ojú òpó tó wọ bí gangan ní 091601033 tàbí kẹ́ ẹ pé 07055001033 07055001033 tàbí 091601033 tààràtààrà ni àwọn nọ́mbà yẹn wọlé síbí á lórí ọ̀fẹ́ àti gbóhùn ara rẹ̀. hello ma. ẹ káalẹ́ sà o. ẹ káalẹ́ ma orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. orúkọ mi ni mrs adébísí. mrs adébísí láti. bẹ́ẹ̀ni mo ń pè láti jẹ́ oríyìn. láti jẹ́ oríyìn. bẹ́ẹ̀ni. níbo ni jẹ́ oríyìn wà mọ́mọ́ mi. ní kọjá kútẹ̀. kútẹ̀ ní kọjá kútẹ̀ lọ́nà wọ̀ fún. lọ́nà wọ̀ fún ẹ̀rọ àṣà ẹ bá wà dá sí. inú mi dùn fún àwọn ètò tí ẹ ṣe látàrọ. ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. ọwọ́ òbí ni púpọ̀ wà. òbí tó bá jẹ́ ọ̀bùn tí ò mọ bó ṣe ń túlé ṣe tí ò ní mọ́tótó ọmọ rẹ̀ ò lè mọṣẹ́ ilé ṣe o kò sì lè mọ̀ mọ́tótó ṣe kò sì ní mú oúnjẹ wá. àwọn òbí mi wà housemate ní ṣe oúnjẹ fọ́kọ tó ń ṣe oúnjẹ fún ìyàwó ọmọ orú ọmọ bẹ́ẹ̀ kò lè mú oúnjẹ wá. bí dádì fẹ́ mu tíì lọ bá ń po tíì fún dádì bí dádì fẹ́ mu drink bá ń fún dádì drink ọmọ ò mọ̀ nípa yẹn ó ṣàbò oúnjẹ lórí tébù kò jẹ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ tó bá máa rí ó mẹ́hẹ̀ẹ́ àwọn ló máa ń ra ìwé kétra how many cups ló máa fi ṣe rice so ó tọ́ ni òní ò jẹ́ kí àwọn ọmọ ìsìn pàápàá irú àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n mú oúnjẹ wá nípa pé kí òbí kó ní àkókò fún ọmọ àwa obìnrin la ní iṣẹ́ púpọ̀ láti ṣe pẹ̀lú àwọn ọmọ tí ọmọbìnrin bá sùn ó gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń fi aṣọ bo ara tó bá jókòó ó gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń jókòó láwùjọ ìyá sì gbọ́dọ̀ kíyèsí àwọn ọmọkùnrin irú aṣọ tí ó máa wọ̀ wọ́n pe ṣòkòtò kan ní sáàgì nígbà kan ọmọ mi kásá kínní yẹn ẹ mọ́ lọ́rọ̀ mi pọ̀ sá mo bá dédé rí tó ra jíǹsì méjì wá mọ́mí ẹ wo jíǹsì tó ń ra àmúlódẹ̀ fáìn ó sì lọ wẹ̀ pápápá ló bá múra mo ní wá ń bí ṣòkòtò yìí fún ẹni bọ́n ṣe ń ṣe nìyẹn mo ṣe kó ṣòkòtò náà nìyẹn mo fi kẹrosíìn sí mo sì jó dáa ó sunkún ó pe dádì ẹ̀ ní tó ń bá dé òun ó rí ọba dé wọn ní gbọ́ mo lo tìrì sórí mi kí n wọ orí ilé láti ìgbà náà ọmọ mi ò ra ṣòkòtò tàbí kó wọ sáàgì náà bàbá ráwọn òbí tó ń ṣe báyẹn àwọn ọmọ yìí wọ́n á yí padà torí civilization ni wọ́n ń purọ́ mọ́ ẹ wo nígbà kan wọ́n kọ́ àwọn operation box sí ìwòrò òdù ń bẹ̀ obìnrin tó bá wọṣọ tó ṣí tán lẹ̀ pankẹ́rẹ́ ni wọ́n kú ọkùnrin tó bá ṣáàg ó ń lọ sí station nìyẹn àwọn kinní yẹn wọ́n dínkù ìgbà yẹn so ẹ̀kọ́ gidi ni o ọlọ́run máa fún yín ṣe o ẹ ṣe gan inú mi dùn o ilé iṣẹ́ yẹn ò ní jóná o ló máa lọ sókè o ẹ ṣe o. sísá débísí láti jẹ ìrìn yẹn. kó má ṣe dàgbà yà láyé o kó má ṣe dòkú mọ́. 091601033 070501033
Hello, good evening. Ẹ kúrò lẹ́. Hello, I can hear you. Yeah, I can. Ẹ káalẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Yeah, ìbí ni mo pè lẹ́kọ̀ọ́ láti àkókò. Okay, sir. Ẹ rọra sir. Yeah, so nípa ọ̀rọ̀ tí mo sọ lẹ́kọ̀ọ́ ṣe rí civilization yẹn ò ló really cause it because and tó kọ́ ń fa àwa Yorùbá because àwa Yorùbá la mọ́ ọkọ̀ bá ti kiri tó bá ti lé àmọ́ ń gba àgbàjù àmọ́ ti culture wa sílẹ̀. You understand? So tí a bá lọ padà sí culture wa there will be enough respect and àwọn ọkùnrin àwọn ọmọ tí à ń bí ṣe wọ́n máa ń bẹ̀rẹ̀ sí lọ́dẹ̀ máa lẹ́kọ̀ọ́ lù. You understand? Ọ̀la civilization tí a ti wò pé bọ́dé ń ṣe níbi kan culture wọn dẹ̀ ló lè túmọ̀ civilization wọn wà wá sí wa a máa fi culture lẹ̀ a máa fi civilization nìkan. So it's one of the biggest reasons tí gbogbo ẹ̀ ti yé. Hello. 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 Hello, ẹ káalẹ́. Ẹ mà káalẹ́. Engineer Laredo. Engineer Laredo látọlọ́dẹ. Bàbá mi pé tí I-FLIER kúkú ní ìbàjẹ́ láíláí. Àmín, àmín. Torí ọgbẹ́ tá à ń kọ́ ń bẹ̀ ó ti pọ̀ jù. Kọ́lọ̀ wa jẹ́ káwọn ìyá wa kọ́lọ̀ jẹ́ kí wọ́n máa gbọ́. Wọ́n dẹ̀ lè máa rí múlò. Torí pé nínú kí n sọ pé 75% nínú ẹ̀bí obìnrin lórí pé ọmọ títí ẹ̀ tó ti fẹ́ wọ́ káwọn sọ pé títí ẹ̀ ti ṣe. So pé obìnrin kọ́ máa pe ọmọ ẹ̀ ní mọ́mì kọ́ máa pe ọmọ ẹ̀ ní àǹtí. So láti di tí wọ́n ti ń kó bọ́ọ̀mọ yẹn nìyẹn ọmọ yẹn bẹ̀rù pé wọ́n láìkì òun ni. ọmọ pé di ẹ̀ǹdì ẹ̀ ìṣòro ńlá ni. So bẹ́ẹ̀ tẹ̀ ṣe mẹ́kọ̀ọ́ oríṣiríṣi jáde nílé iṣẹ́ I-FLIER. So ọlọ́run jẹ́ kọ́gbọ́n yẹn túbọ̀ máa pọ̀ sí i. So òkè ní ọwọ́ gbogbo yín ọmọ lọ torí bẹ́ẹ̀ kọ́ lálẹ́ nǹkan wa kídìlé kọ̀ọ̀kan má bàa bàjẹ́ torí ẹ̀sọ́ pọ̀ ọmọ lọ́lá tó má táwọn ọmọ nǹkan ọ̀bà wa lójútùú tí wàá pò lọ́la wọ́n ṣe rí kọ́lọ̀ wọn jẹ́ wọn gbọ́ o torí bẹ́ẹ̀ ní kì í ṣe olùsọ àbí olùgbọ́ bí kò sí olùṣe ọ̀rọ̀ náà. Pásítọ̀ Wòlíì Làrẹ́dù. Ọkùnrin mẹ́tàlá lẹ́ ń pè wá láàfin ọlọ́dẹ onídàájọ́. ń pàpàdé orólé olórí. Mo kúkú ti ní kẹ́ńjìnìá Làrẹ́dù wá gbaṣẹ́ ìrànṣẹ́ wọn dá mi lónìí. Bàbá dáadáa láàfin ọlọ́dẹ nù ẹnjìnìá Làrẹ́dù. Àwọn olólùfẹ́ ìkànnì aláṣẹ I-FLIER 103.3 FM là ń pè bí. Bá a balẹ̀ sí agbègbè Ògúngbadé ní ìlú Ìbàdàn. Ayodeji the Anointed lórúkọ mi. Ìkànnì aláṣẹ là ní. Mo máa ń sọ fún àwọn èèyàn ń tá a wà fún náà nìyẹn. Education náà ni an entertainment. A ní a fẹ́ máa fi òye yé àwọn èèyàn, a fẹ́ máa rẹ́ra wa létí. A fẹ́ kájọ máa tọ́jú òpó tó yẹ ká máa tọ̀ tààràtààrà ẹnìkan tún ti wọlé mò ń bọ̀ ẹ kúrò lẹ́lọ́ ẹ kúrò lẹ́. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ àti máa pè mí. Pásítọ̀ Ọmọláyọ̀ Akínúoyè láti Ọlọ́run tẹ̀dó. Pásítọ̀ láti Ọlọ́run tẹ̀dó ẹ bá wà dára. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin lórí àwọn gan-an ló ń kó bá àwọn ọmọ wọn o. Tẹ́ ẹ bá wo ìyá mi ìbáyìí yóò lu imú yóò wọ ṣòkòtò gbogbo nǹkan ara ẹ̀ ní ògbé jáde irú ẹ̀ náà lọ máa ń ṣe káàkiri. Ẹ wo obìnrin mi báyìí yóò dáná tán yóò pé kọ́ lọ gbé fún àlè ọmọ obìnrin tó jẹ́ wípé gbogbo ẹ̀ ni wọ́n ń kọ́. tó àwọn ìyàwó wa ní ẹjẹ́ àgbàdúrà fún kọ́lọ́n bá wa yí wọn lọ́kàn padà. Gbogbo tó ń ṣẹlẹ̀ láyé àwọn ló ń kọ́ wọn lórúkọ Jésù kò ní bàjẹ́ fún yín. Ilé iṣẹ́ ni yóò di lálágbára Ọlọ́run. Ẹ̀yin náà ẹ̀ ní rédíò station tí ní lágbára Ọlọ́run. Jésù Olúwa wa. Bómi wọ́n láwọn yẹn kó má ṣe dàpọ̀ mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ ọmọ èyí. 07055001033 ẹnìkan ti wà lójú òpó ni. Hello.
Hello, sir. ẹ mà ti wọlé orúkọ yín àti ibi tẹ́ ti lórí ọ̀fẹ́ àti mọ̀ pé wá. Comfort láti Ṣẹ́gun farm lóògùngbàdé ń bíbá. Wá mà ẹ bá wa dá sí. Nǹkan tí mo fẹ́ dá sí náà ni wípé ṣe rí ọmọ ó bẹ̀rẹ̀ láti ọmọ ọwọ́ ní kíkọ́. Ẹni tó bá ń retí pé kọ́ máa ń tọ́mọ ọdún 5-6 ó tó kọ á jẹ̀bi lórí ẹ̀. Lọ́mọdé jẹ̀bi. Èrèdí ni wípé nígbà tọ́mọ bá ti wà ní kékeré gẹ́gẹ́ bí obìnrin kan ṣe sọ lẹ́ẹ̀kan wípé tó bá mu yàn lọ́wọ́ tó gé èèyàn jẹ tó bá ti ta lẹ́nu tó ké tó bá dijọ́ mi tó bá ti fẹ́ ṣe kinní yẹn tó bá ti wojú ẹ̀ kò ní ṣe mọ́ ìyẹn number 1. Number 2 tó bá di pé ó ń rá sẹ́mi pé láńtà la máa ń tàn gbà yẹn. Bẹ́ẹ̀ni. tá a bá gbé sórí stúdù ẹ jókòó tì ẹ má kúrò ń bẹ̀. tó bá di pé ó rá ó nọ̀rọ̀ mọ́ stúdù yẹn ẹ máa wò ó. iná yẹn máa gíláàsì ẹ̀ ó máa fọwọ́ kàn ẹ máa wò ó. sẹ́rí tó bá fọwọ́ kan ẹyin yẹn tó do aṣáwọ́. tàbí kẹ̀ tó bá ti rí i pé ó sáwọ́ á tún mú ọwọ́ ní á tún lọ sókè. òkè yẹn gangan ni náà yẹn ti máa wá jó á wá ké èèyàn wá gbé èèyàn á tẹ̀. tó bá dijọ́ kejì tó bá rí iná yẹn lórí stúdù yẹn kò ní lọ́wọ́ mu mọ́ kò tiẹ̀ ní súnmọ́ stúdù yẹn rárá ìyẹn ní pé ó ti ń gbọ́. tó bá ṣe nǹkan tí ò dáa gbà lọ́wọ́. tó bá di pé wọ́n ń dàgbà díẹ̀ bẹ́ẹ̀ bá ti ń lọ sódò ẹ mú bọ́kẹ́tì kékeré ẹ gbé dání ẹ pọn mi ẹ gbélé lórí ẹ̀ ń dáná ní kíṣìn ó yá mú yọ̀ wá lépo wá lélẹ́yìí wá tó bá wá di pé ó ń di bí ọmọ ọdún 6-7 a ti mọ̀ṣẹ́ léṣe gbálẹ̀ fàbọ́ mọ́mí tó bá ti ń ṣe yẹn ẹ rí pé kìnìún yẹn ti di mọ́ lára ó jí láàárọ̀ ó ti kúnlẹ̀ ó ti kíyà ó ti kí bàbá ó kí gbálẹ̀ mọ́lẹ̀ ó gbálẹ̀ ó dẹ̀ mọ̀ pé 7 òun lọ skul gbogbo irú ẹ̀kọ́ yẹn gẹ́gẹ́ bí àkọ́bí òun ló máa tẹ̀lé àwọn tó tẹ̀lé lọ́ máa mú níwájú ọlọ́run àti ènìyàn àwọn ọmọ tí mo bí títí tó fi jáde ara institution ní ìbá wọn dé skul wọn dẹ̀ fi ẹsẹ̀ gbé torí pé mo mọ nǹkan tí mo kọ́ sí wọn lára àtọkùnrin àtobìnrin. nígbà táwọn ọmọ mi di pé wọ́n ń rẹ́ǹtì ilé wọ́n ń dágbé tí n bá lọ bẹ̀ wọ́n wò wọ́n máa ń gba owó. ẹ̀yin ni mọ́mì brọ́dá alágbájá ẹ̀yin ni mọ́mì sísá alágbájá wọ́n bá ti ń lọ báyìí ẹgbàmà. so ọlọ́run ó máa ràn òbí lọ́wọ́ láti tọ́ ọmọ ẹ̀. ìyẹn ọmọdé ìyá tó bá lẹ́kọ̀ọ́ torí téèyàn ò ní kó lè yáàyàn kò dẹ̀ lè fún yàn òun ni ọ̀rọ̀ ọmọ a gbọ́dọ̀ mú ọmọ láti kékeré ká kọ́ Olúwa ràn wá lọ́wọ́. ẹ ṣé púpọ̀ mà. hello ẹ ti wọlé orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. orúkọ mi ni Olúwọlé Fáwọlé láti Òkì. ẹ rọra dádì ẹ rọra sà. èyí tó ṣe pàtàkì jù ni pé èèyàn tọ́ ọmọ rẹ̀ bíbélì ní tọ́ ọmọ rẹ̀ kí ó lè fọ́ ní ìsinmi. ẹ̀kọ́ tí a bá ti fi ọmọ láti kékeré òní lè kúrò nínú rẹ̀ ó ní tó bá dàgbà tán ó ní kí yóò kúrò nínú rẹ̀. tí a bá tọ́ ọmọ yín láti kékeré tẹ̀fọ́ náà Kristi hàn tó sì ronú Kristi nítòótọ́ tí a bá tẹ̀lé ń jà bí kan wọ́n ń sàdá ẹ ti gbà fún ọmọ yín ò lè sí mbẹ̀. tí a bá ní máa ń mú gómìnà fẹ́ gbà fún ọmọ yín ò lè sí mbẹ̀. ìwọ̀n bá wọn tọ́lọ́ ń fún àwa títí wọn ti parí skul èmi ò dé skul ọmọ mi rí ìyá wọn ẹ̀ ní sáà láti débẹ̀ ló ti jẹ́ ìjọba ìyá wọn. tó ọmọ mi kankan dẹ̀rẹ̀ títí ẹ fi yanjú àwùjọ fẹ́ẹ́ ṣe graduation ká lọ sí skul tó kò tó bà wá ló kọjẹ́ ó fẹ́ gbà. àwọn tó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ náà kì í dá ìmọ̀ ẹ̀ pé wọ́n ní ọmọ wọn tí ọ̀gbọ́ràn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń dá wàhálà yẹn lẹ̀
òbí tí ó jẹ́ pé yóò máa mu sìgá lójú ọmọ yóò máa mu tí kó lọ́mọ rẹ̀ lọ síwájú tàbí èsì ń ná ìyàwó ẹ̀ wọ́n ti gba yí ọmọ jẹ́ láti kékeré ìjọba nìyẹn problem inú ìdílé ti wọ orílẹ̀-èdè gan apá ọlọ́run wà lọ́wọ́ kó fún alọ́mọ bí kò yìí fún awò ẹ ṣeun kẹta. ẹ ṣe gan púpọ̀ sà bàbá Olúwọlé Fáwọlé. ọmọ yìí tí a fi fún mi o kó má ṣe dàgbà yà láyé o kó má ṣe dòkú mọ́ mi lọ́wọ́ bá mi wọ́n láwòye kó má ṣe dàgbà yà láyé hello. àwọn èèyàn ti ń sọ pé ojúṣe ìyá ọ̀dọ̀ ìyá lọ́pọ̀ sí jù fún ẹgbẹ́ Mr. Túndé o. wọn òbí láti mọ̀ pé ojúṣe àwọn méjèèjì ẹ má jẹ́ kó fi sí kan jù kan lọ àjọ bí ọmọ yìí ni so ẹ jẹ́ kó jẹ́ pé àwa méjèèjì lájọ ń parapọ̀ tá a fi ń kọ́ àwọn ọmọ yìí tó bá ti ń di pé ìyá ẹ̀ náà ni ó ń padà bọ̀ wá sórí ẹ̀yìn náà àwọn bàbá so jẹ́ ká parapọ̀ ojúṣe àwọn méjèèjì ni. hello ẹ kúrò lẹ́ o àbí àti ẹ̀ ti wà lálẹ́ gan orúkọ yẹn àti ibi tí ẹ ti ń pè wá ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò tẹ́ fi ń gbọ́ mi yẹn àní lè tẹ̀síwájú tẹ́ ẹ bá ti pè wọlé ẹ máa kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò etí ò lè gbọ́ méjì ẹlòmíà fẹ́ gbọ́ra rẹ̀ nínú rédíò a tún fẹ́ gbọ́ra rẹ̀ nínú fóònù tẹ́ ẹ bá ti rí pé a ti gbé ìpè yín ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ fi ń gbọ́ wa ẹ ká lè fi gbádùn ara wa náà ni. ẹ wo ẹ má jẹ́ ń tàn yín láì dé ìnà pẹnu ẹ má jẹ́ ń tàn yín tá a bá ní ká wí á wí á sọ bó ti yẹ ká ṣe sọ. ẹ wo ẹ̀kọ́ ilé ojúṣe àwọn òbí ẹ jẹ́ káwọn òbí máa dígbà sí láti máa fi àwọn àkókò lẹ̀ láti máa kọ́ àwọn ọmọ wọn torí bá méjì kọ́ torí ọjọ́ ọ̀la. hello. hello. ẹ káalẹ́. ẹ káalẹ́. orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. àbí Farid ló ń pè láti gbangbamu. láti. gbangbamu. gbámúgbámú ẹ bá wa dá sí. àásọ̀rọ̀ tán rédíò sínsìn mi. kábíyèsí ọlọ́run so ẹ tí ì máa bá wa bọ̀ tẹ́lẹ̀ tẹ́tí sí rédíò ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́ wa. lórúkọ gbogbo àwọn tá a jọ mẹ́tò ń wá sétí ìgbọ́ yín. kó má ṣe dòkú mọ́ mi lọ́wọ́ bá mi wọ́n láwòye kó má ṣe dàgbà yà láyé bá mi wọ́n láwòye kó má ṣe dàgbà mọ́ ìkànnì aláṣẹlà ní bí I-FLIER 103.3 FM bá a ṣe bẹ́ẹ̀ tá a balẹ̀ sí àjùbí Ògúngbadé ní ìlú Ìbàdàn tí a ti à ń bí ètò tó ti ń dé tí ìgbọ̀nyín látàárọ̀ náà ní Edu-Circle níbi tá a ti lórí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àti abala rẹ̀ kejì tá a ti máa ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ àti òbí bá a ṣe máa ń ṣe gbogbo sátidé nìyẹn a tún ti mú tòmí jẹ nìyẹn kọ́lọ́run mi ọba òkè kó tún ṣàánú wa ó tún jẹ́ ká ṣe ewé ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní òkè pẹ̀ nínú ẹ̀mí gígùn àti àlàáfíà àti ọrọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì aláṣẹlà tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ ní gbogbo ọjọ́ sátidé ní gbogbo agogo 6 sí agogo 8 ẹ jẹ́ kájọ máa gbádùn ètò Edu-Circle kẹ́ ẹ gbàgbé pé ẹ pàdé mi Ayodeji Anointed ní aago 6:15 láàárọ̀ ọ̀la 6:15 AM ìyẹn ni látòrí ìtẹ́ from the throne nìyẹn táàjọ falala di aago 7:30 tó bá tún di nírọ̀lẹ́ ọ̀la bákan náà láago 4:30 sí aago 6 ẹ pàdé mi lórí ètò tá a pè ní àánú ńlá bá a ṣe máa ṣe kinní ọ̀ nìyẹn
Ayodeji the Anointed ọmọ yín rè o lórúkọ gbogbo àwọn tá a jọ mẹ́tò ń wá sí ti ìgbọ̀nyìn Olújídé Fáwọlé lójú ẹ̀rọ mi olójẹ́ ẹ̀rí mi wò lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook I-FLIER 103.3 FM. Abíọ́dún Adéjọ́nà Mbẹ́mbí onímbà mi gbé àwọn àwòrán ọ̀hún sókè. Tóbi kìkì ọ̀rọ̀ ó bá ń dilé agbára mú ó mọ̀gbà tó tan jẹ́ ó mọ̀gbà tó ṣì gbogbo ẹ̀. Túndé Ṣódìyà àjọmú kìíní ọ̀wá ni àti Adédoyin Àyànyẹmí. Èmi Ayodeji the Anointed á lọ lónìí á padà lọ́sẹ̀ tó ń bọ̀ fún ìbéèrè. Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí lẹ́yìn ètò rèé 08035787151 08035787151 08035787151 ẹ wo ó dàbọ̀.